tó gbé wa wá. Dàvídé mi. Ohun tó gbé wa wá. Dèwé dàgbà. Iṣẹ́ olówa wá. Aláwo tààlà. Iṣẹ́ ẹlẹ́dà wá. Aláwo tààlà. Iṣẹ́ aláwo yìí hàn. Aláwo tààlà. Òdodo ti dé. Kíró pamọ́. Òdodo wọbí. Kíró pamọ́. Òdodo wọlé. Kíró pàrẹ́. Ọkọ̀ parada. Ìmọ̀lẹ̀ jẹ́. Ìsálà àkìdẹ. Àfẹ́sọ̀jọ́ dọ̀. Ohun tó gbé wa wá. Dàvídé mi. Ohun tó gbé wa wá. Gbọ́n tí a bá ṣe lálẹ́ yìí lòun àti tọ́lá òun lòun gbogbo ètò kù ó bá dè bá a ni. Torí pé oníkálukú wa ló ní bùkátà àti ètò fẹ́ gbọ́. Ẹ géètì ni irú ńsìn àlájà ló kù ọlọ́ba ọlọ́rọ̀ ẹ̀mí wọn. Amen. Ó túmọ̀ yìí pé ìyá ọmọ kọ̀ọ̀kan ló gbọ́dọ̀ mójútó. Ọmọ ẹ̀. Ẹ géètì ẹ̀. Àgbọ́yé. Tó dára sí o lábúrò kò ẹ̀gbọ́n. Tá a bá ní à bùkátà ọmọ ẹ̀gbọ́n ẹ o ó dọrùn ẹ. Ìdọ̀wọ́ ẹ. Bùkátà àbúrò ẹ o ó dọrùn ẹ kò sí. Wọ́n máa mọ̀ po ni. Ọlọ́run bá dúró sí yín o. Amen. Ọlọ́run ní ṣẹ́rù bá yín. Allahumma amen. Ibi tẹ́ ẹ dé dáadáa Ọlọ́run á gbé yín débẹ̀. Amen. Máa fi hàn pé àwọn ará sí lódi mínísítà yẹn o. Ọmọ aláṣẹ lórí gómìnà yẹn pẹ̀lú ògùn ọlọ́run bí ó ti rinu. Ami. Àtúmọ̀ ẹni kankan wa náà. Ami. Wà láhàúlà. Wà lá kò wá tà é lábẹ́ lára àléyò lára. Now. Lọ́dọ̀ Rìsálátù Làákì. Dáwà. General. A máa fún ẹbí ara sí ní 100,000 naira. Bàbá Akbaru. Ó yẹ kí n kó wá lálẹ́ yìí mọ̀ pá ní pin lálẹ́ yìí bó wà digbí ó ti wà ń lẹ̀ ọ̀rẹ́dì. Èmi ò lọ́lọ́ mẹ̀kúnnù ọlọ́run lèmi bọ́tí ẹ àtọ́làtọ̀ nàí bad àtọ́làtọ̀ nàí bad. Ẹ má bẹ̀rẹ̀ ń bẹ̀rù. Mi ò gbọ́. Mi ò tí ì sọ tèmi. Mo ní rìsálà. Ó máa fún ara sí 100,000 naira. Yes. Mo ní ìmí náà máa. Ẹ̀yin náà ṣe òkèèrè. Ẹ̀yin náà tẹ̀yìn fẹ́ ṣe ni. Àdùá sí. Nam. Ìwọ kọ́ Adébísí ni o. Òkè ẹ là. Nà ọ̀gbẹ́ ti ẹ kíni kíni ẹ̀. Ìran yẹn kọ́. Ozazi Ozazi Ozazi. O ti fẹ́ Adúwásí kílò fẹ́ fún ẹ bí Harazim torí pé ìwọ ló yẹ kó rí gbẹ̀yìn. Ó fọ́ nìkan wọn ló yẹ kó rí gbẹ̀yìn. Òun àtàrà sí lọ́yọ́ pẹ́mẹ́ntì kí ó tó kú gangan. Òun wá fẹ́ lọ́wọ́ ẹnìkan ní suwiti kẹta ń bì. Bóun ṣe wá ń kọjá lọ kọ rírò ń ta. Pa ò ló ń kọjá ń bì. Òun kàn dráìbù kọjá lọ báyìí ni. Pé mo bò wá wo ara sí ti má padà dé. Láì mọ̀ pé ara sí yangàn náà torí ẹ̀dùn ó ń ta. Allahu Akbar. Ìyẹn ní jẹjọ. Sọ̀rọ̀ ló yẹ kó rí last. Àdùwásí Alfa. Ẹgbẹ́ ti gbọ́ 100,000 lẹ̀. Ìpá wo lówó tó wọ̀. Bẹ́ẹ̀ni. At least tabale 500,000 jọ tabale jubẹ ko si wahala. Bẹ́ẹ̀ni. A lè gbọ́dọ̀ pin láàárọ̀ la àbí lọ́la. Salamu alaykum. Ẹ máa gbọ́dọ̀ tóbi. Allahu Akbar. Àdùwásí Ọlọ́run kó bá ṣe dáadáa fún. Amen. Sọ náà ṣàdé 100,000 naira. Allahu Akbar. Ó di 200,000. Ta ni kí n tún pè kó náwó? Sá. Ó ṣe ti mọ́gà dé mi. Ẹ
ẹ̀bá gbọ́dọ̀ tóbi. Aláwa kúrẹ́rù. Lọ́jọ́ torí 5 and 6 àwọn méjèèjì. Bẹ́ẹ̀ni. Òun ni ó gbèsè wọ́n wà sónà orí ìdàpadà sílé. Dẹ́bà ṣe wù ni. Òun náà ló bá ṣètò àjì ẹ̀ hẹ́n. Aláwa kúrẹ́rù. Ẹ máa wọ Ọlọ́run. Ó wá dé bá òkú ṣe wù nílé. Aláwa kúrẹ́rù. Ok. Ok, inshallah. 50 is 1B. By tomorrow, 50 joku a 10 naira. So we've gotten. In fact, I even 20,000 naira. Eba ngwe lon tobi. Tani kin tuk pe. No, ti wan yon toni. Chiyama wala ti Abule Isilamu lono Ajegunle lono. 2 3 4 5. Ṣé mi ṣe ká? Bẹ́ẹ̀ bá ti mú dání ẹ mọ̀. Èmi ò mọ̀ o, mi ṣe ká, mi ṣe ká tant. 5,000 naira. Ta ni kí n tún pè? Aláwa akíbarí. Ẹ ṣé òun nìkan ló máa ń dowó mú ló máa mọ̀? Ẹ mọ owó gan o. Tí o bá ṣe báyìí. Irú eléyìí sìn, a sọ̀ṣẹ́ báyìí. Owó yìí 50 ló máa jẹ. Tẹ bá ka 50 ni o. Òun ò ní ta o. Tó bá ṣe báyìí. 50 ló wà bẹ́ẹ̀. 50 ló wà bẹ́ẹ̀. Alájíwá Ibrahim. Farabalẹ̀ olóṣèlú ni ẹ̀. Má ṣe yẹn. APC. Progress ni. Olódò ni. Ẹ máa ń ṣe máa ń gbọ́ o. Ẹ ìgbà táwọn kì í ṣe APC náà ni. Eyi lo abẹ. Ṣe missionary ló ń pariwo yẹn o. 3,000 naira. Lára kúrẹ́rù. Ẹ kì í sí pé èèyàn. Bẹ́ẹ̀ni. Èrò àwọn bá everybody. Ṣé kò ní pè mí? Àmì ìmọ̀ à. Ẹyin lẹ́sọ̀. Ibi ò fẹ́ pè èèyàn ni. Tó má bẹ̀rẹ̀ sí pé èèyàn pẹ́rẹ́. Èèyàn ni ó pè yín fún ẹ. Má bílí ohun tó ni. Má jẹ́ ìpè ẹgbẹ́ tó mú wá o. Èèyàn ni ó pè yín fún ẹ. 2,000 naira. Lára kúrẹ́rù. Ta ni kí n tún pè? Gan. Wọ́n ń gbé gospel. Chama látara ago méjì. 2,000 naira. Ẹgbẹ́ mi ti pè yàn. Ẹ má jẹ́ ń pè yín o. Ìfà pé ẹgbọ́n rẹ̀. I'm going to bill you. Ìfà pé yín. Bàbá láàárọ̀ ọlọ́jà ní gbẹ́sà. Amen. 3, 4, 5,000 naira. Pẹ́ṣọ́nì àní bàbá o. Bẹ́ẹ̀ni. Ẹ̀rin. Ti má pè ẹpẹ́ rẹ̀ orógo. Bàbá Wẹ́fíà. 1, 2, 3, 4, 5. 5,000 naira. Lẹ́tírọ́rà àgbàdo. 1,000 naira. Ẹ farabalẹ̀ o. Farabalẹ̀ wá sí farabalẹ̀ o. Farabalẹ̀ o tó nà sí mi yẹn kò jọ o. Àbá wa ni. Ẹ kí ni o pe yàn. Bọ́tí má ti pè ẹpẹ́ o dáná. Tí mi pè ẹpẹ́ o dáná. Tó rà lásì. Báyìí lọ dúró. Dúró mi o. Dúró. N fẹ́ ṣèṣe àrásí lálẹ́ yìí. Ẹ ṣá dúró ẹ dúró. Ẹ dúró. Ẹ ṣẹ̀fẹ̀ máa múṣẹ́ ẹ lọ. 2, 3, 4, 6, 7, 8, 9, 10. Mọ lọ ń gbà wọn. Pé má release àwọn èèyàn nìyẹn. 2,000 gospel. Àwọn èèyàn ló ní kí n pè é. Farabalẹ̀. Má rush mi. Má rush mi rárá. Ẹgbà. Lasma. 2,000 naira. Ṣì dúró o. Tó wà lọ́wọ́ ẹ ló máa gé o dúró o. Ṣáàdú o. O dúró. Àfáàyí. 1,000 naira. Látẹ̀gàn. Látẹ̀gàn. Ọya mu wa. Gospel. Two. Gospel. Kà fún ara ẹ. Gospel. Ṣé ọgọ́ òrì ká? Ọgọ́rùn-ún ológo. Ẹ̀kọ́ yí ológo mọ́ ológo rí. Kò sí wàhálà. Mi ì tí ì pè yàn o. Bọ̀ sí mi ì pè ẹgbẹ́ rẹ. 1,000 naira. Ẹyin ti try gan. Mi ẹ̀ sẹ́yìn tí mo wọ àyè tí mo kú mọ́ àgùntí mo wọ àyè kú mo dákẹ́. Bàbá mo ṣe. Tí mi ì pè yàn pẹ́rẹ́.
ẹni kan ti sá lọ kúrò lórí jogun yẹn ẹni kan sá kúrò lórí jogun yẹn mi lẹ ń ṣe ń tọ òun ṣé lọdọ ni kó lọdọ kó bẹta kó lọdọ kárí jogun ọgá sówó yóò kéré láti ìlú ìṣàjámù àfa àwọn abdulaziz aramankole 2000 naira 1000 àfa àwọn yìí náà 1000 naira àjíǹgì ni ayímọ̀rúfù ṣé lè yóò kéré fara sí. àjíǹgì ni ọ̀rọ̀ ni kò ìgbà yẹn náà pé o afánúrò ẹni náà tún bó wá má gbà bẹ́ẹ̀ ṣá torí àrà sí mo ṣe gbà o alájà yìí náà tún bó wá bẹ̀rẹ̀ torí gbàlà torí àrà sí ni ẹniwè torí àrà sí ọ̀rẹ́ ìsinmi nígbà lọ́wọ́ yín 1000 naira bi ok everybody 1000 mi fẹ pe eyan give me a pe lábẹ kan everybody 1000 ajibola ma jẹ ki n pe ẹ o ti ma pe ẹgbẹrin o lewu o ẹ o ti wa àwọn olómùtẹ ta wà lẹẹkan ẹ mi o mi ma pe eyan o lewu 1000 abagirazaki 1000 ajibike mo dara si 5000 naira ni 5000 ni yes mo ga si mo ṣe yes mo get yes 1000 na everybody ẹgbẹ́ mi ò tí ì pè yàn tí mo wọ̀ náà gbogbo míṣọ́nà 10,000 naira ẹ gbọ́ lọ́n tóbi tó jàdíjà ẹ̀yìn náà tún mo wá ìyá obìnrin náà mo wá ìyá yóò yọ ẹ̀yìn náà mo wá èyí ẹ̀yìn láì jù máa gbó lọ́wọ́ ẹ̀yìn obìnrin ìyá pọ̀tẹ́gbẹ̀ lákàrà síṣá bẹẹni yabaraya padà wá wọn gbóhùn ní padà yà sọrí kìkìrì lè first lady ẹgbẹ̀rún ẹ̀mà ẹgbẹ̀rún lè 1000 naira wọn yọrùmọ̀ la ṣe ń gbọ́ wọn ṣáà ti ṣe election mi alẹ́ ẹgbẹ́ ìpa ẹ̀ṣà ìpàdé ìdáná ayé ìpàdé ní ike ó ga o ó ga gan kẹ bàbá ṣùgbọ́n torí àwọn sí náà ó ga o 1000 naira ẹnà máa mú wa ok afárá lukman 2000 naira kẹ́kọ̀ọ́ máa sọ ó lè lẹ́yìn mi o ẹ̀jẹ̀ ń rí yín o ẹ má já lo o ẹ má já gíra lége o ok 15 ok àtúrà ara sí ayé àwọn sọ́ra aláwa gbà ìlò ìlò láìlá alábúlé ọgbẹ́ ọlọ́run ìkẹ́lá sí lágbẹ̀yìn yóò fún aṣíwìn aláwa gbà fọ́sílẹ̀ ìlò wa ìyàwó aláwa gbà ìyàwó aṣíṣà 2000 naira aláwa gbà aṣáájú torí ara sí iná aláwa kúrò ní ọlọ́ba àfọ̀rin kára sí àmì kẹ́lẹ́ yìí máa kú mọ́ o eléyìí dá o ẹgbà àbí aṣẹ́gun akéèyàn máa kú àbí torí ẹyàn bí àbí abẹ́yìn ṣe dá iná ṣáìdì púpẹ̀ ara sí o ó yẹ kó jáde wá o ṣáìdì wàsíù ṣáìdì màrí ṣáìdì ni o méjì létà létà nà á létà ok mú abẹ bẹ ṣáìdì méjì wàsíù kan náà bọ́ lè gbọ́ ni ṣáìdì 2000 wàsíù 1000 ọ̀gá ẹ̀káyé lè gbọ́ ni ìyàwó ọ̀gá àbí sùúrù ṣe wọ ìwọ tiẹ láwọn náà báwọn dẹ ni wọn mú wa àbí sùúrù báwọn làwọn náà báwọn dẹ ni wọn àbí sùúrù báwọn dẹ ni wọn ó ṣojú ìmórí dáadáa tántúkù 1000 naira ok 500 naira everybody mi nígbà 10 naira lẹ́ni o ọlọ́run 5 naira tó mi nígbà 20 naira mi nígbà 50 naira last money 100 naira ni ma di jugba ni mi ò fojú ma gé mi lọ́wọ́
ma ko asha polima ma sha polima de bi o mi fe won a fi to ka wo ile yo ko ma lo tutu ko to ka to de ile eh wa ti mewa o tun da yan ile ki yan lowo mewa e na da e ba won fun mi nke kon be na wa e ma le ke e gbe wa si bi e gbe wa si bi ah e ma je ko wa ba da 500 kilo de arasima ni africa fe oga igba ikiri e ba gbe si yen eh e ko ma so pe ki ko ma wo e ma ju be eh mo mo ko si wa la ko si wa la arasini eh arasini won le jo arasi to ro wo gba bayi abi ele e ko le bi 500 gba 1000 mo le camera ni bodo si we bodo we bodo o arasi wu e eh Olorun gan wu e be ni arasi wu e Olorun gan wu e arasi wu e we te jide we te jide arasi wu e arasi wu yi o Olorun wu e Olorun si wu yi eh o ka ji baba eh o da ba un ere ile na 3000 la se ra ji bola ẹ máa jù bẹ́ẹ̀ ẹ jù bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ ní ṣọ̀pù ẹ máa jù jẹ́ wẹ́lẹ̀ ẹ máa jù jẹ́ wẹ́lẹ̀ jẹ́ wẹ́lẹ̀ àlàsí ń wẹ̀ àlàsí ń wẹ̀ o ọlọ́run ń wẹ̀ ọlọ́gbọ́n ń wẹ̀ o látọ̀dọ̀ tèmi náà. Akunu mejeji ni ah ah kokoro moto ke eta se dawe bi eta se dawe na tani paragon ni si baba ko gbe le ni okay wa si se di balance ogun 50000 ogun la inshallah a n kó gbogbo láàárọ̀ la pẹ̀lú ògùn ọlọ́run láàárọ̀ aláàárọ̀ ìyáre láàárọ̀ tèmi náà ìṣẹ̀lẹ̀ ká sòtò tọ́ fọ́ta ló dá mi délé yìí. ok a lè rí emergency kan lè kó lọ́nà. àwọn ọlọ́pàá àdúgbò yóò tiẹ̀ gbádùn. ọ tiẹ̀ lè mímì náà èmi náà 2000 naira ọ̀gá. Emergency ni ọ̀gá emergency ń gọ́ra mi emergency ni emergency ka èmi lè tọ́ra mi ok ok gbogbo mísọ́nà rẹ kò pọ̀ ọkọ̀ pọ̀ ẹ̀yin ò mú sí wa rárá ọkọ̀ pọ̀ ni ẹ kò pọ̀ ni ajamaat rahman ni ẹ láwọn eégún sí wàhálà èmi èyí náà yọrù bẹ́ẹ̀ ni sí wàhálà ẹ jẹ wa ọkọ awọn da da oye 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 ẹ jẹ agbọrọ tóbi. Allahu akbar. Gbogbo àwọn tí a dá sí ọ̀rọ̀ owó yìí ẹ máa dúró àtẹ̀mí ẹ máa gbọ́ o. Gbogbo àwa gbogbo wa àwa tá a dá sọ̀rọ̀ owó yìí lẹ́nìí ọlọ́run ìjà táwọ́ náà. Ami. Irú tó ṣẹlẹ̀ yìí ọlọ́run á lè jìnà sẹ́nìkan ọ̀kan wa. Amen. That is to say, àní fọwọ́ ma ọwọ́ agbọ́mọ sí. Amen. A jìrà àwọn ọmọ wa. Amen. Àmọ́ ó sì jìrà wa náà. Amen. Láàtà mú wa mò ń sọ o. Mò ń là. Ẹ ṣàfarabalẹ̀ láwàtà mo wá àní mòṣì àmì àní mọ̀yà àmì ara òní ni wá délé ọ̀tá wa àmì láwàtà mo wá mo ń sọ o. Àwa tí a fẹ́ mú wá tí ò bá ṣe ń jì lọ́wọ́ wa tala niyan pa fẹ mu abọ kò sí ṣe ń jinlẹ ó ń wa orí wa ló wà kó wọ òwú àwa náà ní tawọ náà program ṣe wà láàárọ yìí náà o.
o le mu ti e ma bo o sa si ngba lo ni o anu ni moshi anu ni moya awon da mi lawo chama won da mi lawo gan mo pe tin yan oto ni ni mi se pe won ti won oto ni aro yi ni yin aro yi ni eh chama ma binu sa o awon yo mi lenu o won je ba da sile na ko to di tola so da du aya le general now e ba gbe lohun to bi Allahu akbar 100,000 naira Allahu akbar gbe lohun to bi lekan si na Allahu akbar so ge adura ti mo n ba bo awa ta mowo wa olohun ni je atawo na amen ani moshi amen ani moya amen ani moshe amen a oni ni wa dele ota wa amen a si ni fomo wa gbomo sin amen o ma gbeyin wa amen wala la haula wala quwwata illa billahi alila a ta fe mu wa ti o ba se nje lapo wa o wa ka mo bo ko yo rara o oko nikan lo ku lo wa se pe ni o nse normal lecture day be ni pajawiri lecture ni thursday friday saturday sunday ni wa si wa weekly arasi lo bi eleyi ko la won pe won na won la won ni wa mo ni a arasi ko ya ki yan ma wa tro le ran fe lara gan be ni la won se po to bayi tori tuesday le ni a se wa se tuesday mo jumo wednesday a ti council ti gbe ti gbe lati 15 years ago ni o si ni po kari so a ta fe mu wa na a na ni tawo na amen anu ni moshi amen anu ni moya allah a ni ni wa dele ota wa amen a si ni fowo wa gbomo sin amen o ya ta fe mu wa mi ma wa sha anu eyin kan sere eyin ta hun ti ba ye ije mo fun yin seju kan ma gbe ke si anu yen ti mo fe se ìṣẹ́jú kan mo fún ẹ kódà kó jẹ́ fámìlà ló wà lọ́wọ́ ìwọ náà mo wá àánú ni má ti ju o ìṣẹ́jú kan mo fún ẹ kò dé bí wọn lè fi ẹ ṣe ẹyẹ bẹ́ẹ̀ ni o ti kúrò nínú jọ̀mọ́ aláwọn nìyẹn mo rò pé yẹ bí yóò mọ sáyì dá bẹ́ẹ̀ ni o lè má mọ sáyì dá o lè ti sùn gbà tẹ ẹ o lè ti sùn mo gbà pé o sùn ni ẹ bá jí ẹ jí ẹ ó sì jí pàmò bá sùn jí bá sùn. one three oh four ten 22 34 fi ọmọ kékeré tó jí bá ń tiẹ̀ sórí tó gbọ́dọ̀ mú wá dandan nìyẹn 48 50 inú oke 52 54 55 58 àwọn bọ̀ 59 oníbàjọ́ fún isa wọ́n kúrò sí ìyá ọ̀bọ̀ 100,000 chairman rẹ̀ allah akbar inshallah 60 atilẹkun okun yin oko lohun oke yin awon ato lohun ola ina atena fun yin bismillahirrahmanirrahim inna atena kalkausar fasali nabi ka dari na shaya ne ka wala tara amin bo yin chama alekun zo ko bi ari pe amin olohun ma dagba omo yin lowo allahumma amin bo ka mi ti ma ju da ola ila amin olohun ni je te amin olohun ni je ti amin olohun ni je baje amin la la haula wala quwwata illa billahi alil azim now ma ka fa wa ajise loju ro zazwa mati ulla lati lo abe okuta afa mu ti un bismillah ene wa lo ogbon seju abi on bi deyin ti wa jina gan
ona osida ona osida ah ona yen o da oga ona o baje ah o se gangan o se lowo mo gbe la ma se ah oga ah se gangan monu صلوا على النبي الكريم صلى الله عليه وسلم صلوا على النبي المصطفى صلى الله عليه وسلم اتكا يوبا النبي محمد دادا صلى الله عليه وسلم كا سو بي ادوپه فولوا فولوا ابا توپه توپه Openly Foluwa Foluwa Oba Olore Olore O se wa leru e to mona ko ma se wa la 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 Adupe Foluwa Foluwa Oba Tope ye Tope ye O se wa leru e to mona ko ma se wa la la o se wa le ru sin to mo olohun lokan ko ma se wa la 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 o se wa le ru sin akirun ko ma se wa la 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 o se wa le ru sin ti osaka ko ma se wa la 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 o se wa le ru sin ti ngbawe O se wa le ru sin to se aji ko ma se wa la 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 o se wa la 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 inna alhamdulillah amin namudu wa nashkuru wa nasta'inuhu wa natubu ilayhi alhamdulillah wa na'udhu bika min shururi anfusina wa min sayyiati a'malina Allahu akbar من يهد الله فهو المهتدي فما يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله الله أكبر وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم ثم الصلاة والسلام على أشرف المرسلين sallallahu alaihi wasallam sayyidina wa maulana muhammad sallallahu alaihi wasallam wa ala alihi wa sahbihi ajma'in amin wa ba'd ayyuhal muslimin al kiram na'am uyikum bi tahiyyati al islam aqulu assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh adupe fun olohun alhamdulillah Oba payan payan Oba ti ki beere aye ko to lo Allahu akbar Ki si wa kan ko to ri Allahu akbar Akbaru Olorun ki to gbe Allahu akbar Ki de sun Allahu Olorun ki rin Allah Be l'Olorun ki sare No. E ba ni gbọ Olorun tobi jọma. Allahu akbar. E ba n gbọ Olorun tobi daada jọma. Allahu akbar. Oba to se pe aye yohun to ba teda si abi keda ma dupe. Alhamdulillah. Tori pe ko si to ko Olorun ko ma dan wa buruko wa ko tun di mi ile. Allahu akbar. O n dara nti e ni. Olorun jo ba fi wa dara ti o pa wa lekun amin la la haula wala quwwata illa billahi al-aliyyil azim oki awon baba wa nkale ti won je ilare olorun ti won wa nkale damu allahu ayatahum eyin tolorun ni ke wa taye se tede gbagbe un tolorun tori eran isaye allahu akbar e sadeun pelu olorun ẹni bẹ bá délé ayé o tọlọrun lè máa ṣe ẹni kọ lọhun máa yọ yín ṣe ọlọrun náà sì wá yọ yín ṣe ọlọrun ò ní yọ yín ṣe tẹbi bọ sáré kìyàmọ ọgbà èmi náà fi máa ń dá a ní wákà ní gbogbo ògbà lábẹ́kúta wa lọ́hùn máa ní iṣẹ́ tó rán mi èmi ò pé mi ò lè jẹ ọlọrun má yọ mí ní iṣẹ iṣẹ ọlọrun ò pé ò lè jẹ ọlọrun má yọ mí ní iṣẹ torí pé iṣẹ tó ṣòro láyé ni dá wà
tí wọn fa sá fún Allah tí wọn fẹ tẹrí sí bẹ́ẹ̀ sì ni iṣẹ́ tó lọ ń pe àwọn àfáà sí ni Allahu Akbar torí ohun tójú ẹyin bàbá yìí ti rí lójú ọ̀nà yìí tẹ bá ní kẹ máa sọ ilẹ̀ akún ilẹ̀ amọ́ kọ́lọ́mọ́ bá wọlé ayípo náà ló dáàbò bò yín apadà sí aburú apadà sí ìgbà ọlọ́mọ yóò tọ́ sí láéláé ọlọ́ ìyá nàbí wa muhammad sọlọ́lọ́ àlàyé àhàúlà wọlé àwọ̀wọ̀tà ilà àbílà ilà ilẹ̀ yẹsì torí àsìkò mo kí àwọn fámìlì àwọn bàbá wa tí wọ́n jáde láyé bàbá wa ṣéo arasi abdulaziz adamu náà rahim awolọ ọlọ́njọ́ iwájú tí wọ́n dojúkọ ọlọ́njọ́ dá ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ ọlọ́mọjọ́ bàjẹ́ ìjọ rìsálà tí ọlọ́run tún wọ́n bàbá yìí torí pé iyọ̀ ni wọ́n ń bẹ̀ òpómúlérò ni wọ́n ń bẹ̀ ó ti ẹ̀já sí pé mi ò lè sọ rẹpẹtẹ nípa wọn ṣùgbọ́n ẹni tẹ́ ẹ bá ti bá lójú ọ̀nà ọlọ́run pàápàá nínú field tàwa yìí ó ti sọ̀rọ̀ ẹ̀ àtàyè ẹ̀ àtòkú ẹ̀ ń sọ̀rọ̀ táwa náà bá wùjọ́ kò wá yín sìn a rí i pé ìjókòó ṣe ń sọ̀rọ̀ tó pọ̀ pé kó ní kálukú wa báwo la ṣe fẹ́ kẹ́yìn tiwa náà rí kó ló ń jẹ́ kẹ́yìn wá dáa àwa bí ọlọ́run gbogbo ohun tí ń jẹ́ mọ̀lẹ́bí látòrí ìyá lórí àwọn ìyàwó tó fi dórí àwọn ọmọ ọlọ́run bá wa rọ yín lójú oore ìdùnnú tọ́lọ́ máa ń ṣe fún yàn tó máa ń mú yàn gbàgbé ìbànújẹ́ ọlọ́run bá wa yàn dẹ fún yín ìjọ rìsálà ọlọ́run òní jó túká láéláé ìjọ rìsálà ọlọ́run òní jó túká láéláé ìjọ rìsálà ọlọ́run òní jó túká láéláé orí pé ẹ̀yin ni àwòkọ́ṣe tiwa táwọn náà fi wò pé òsájà mi adégún àwòsàn gbàdínà bẹ́ẹ̀ni kò dẹ̀ sí ń rí tẹ́ ẹ bá ṣíṣe kòtò ẹ̀ sókè òkè mbẹ́lí tilẹ̀ máa bá ń bẹ̀ ọtí ẹ lò ṣebọ́lá lẹni ìgbára lé ọlọ́run tó dá ló dá wa náà nà ọ́ bẹ́ẹ̀ni ọlọ́run sì ń to yín ọba tó ń to yín má padà lẹ́yìn yín láéláé amen kọ́lọ́n wọlé àti yín náà kọ́lọ́n má padà lẹ́yìn tiwa náà amen àtẹ̀kọ́ àti gbogbo ibi tí jíjí ọlọ́run pátá ọlọ́run má jòó bàjẹ́ ọlọ́run alẹ́ ìlà fi bisimilayi rabbani rahimi ila bi kureshi ila bi imri ila bi shita iwa sef gbàsìkò mọ́ láàrin ọ̀rọ̀ ìṣẹ́jú méjì tí wọ́n ní kí abara wa sọ bàbá wa tí wọ́n bá wa sọ̀rọ̀ lákòókò ọlọ́run jẹ́ kẹ́mi yín ogun fún wa bàbá wa kọ̀ǹpútà ẹ ti ya oríṣiríṣi ọ̀rọ̀ kalẹ̀ wọ́n á fẹ́ lo òwe paul tó ní èmi gbìn àpòlò sí bomirin ṣùgbọ́n ọlọ́run ló mú ìbísí wá bẹẹni ó ti wá ní mo ti fi ìpìlẹ̀ sọlẹ̀ oníkálukú ti ṣe kí ni wọ́n mọlé ẹ ti sàwọn ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ tó dórí ẹ̀ náà la máa mọlé láàrin ìṣẹ́jú méjì sí mẹ́ta torí wọ́n ní tójò bá ti rọ̀ ìrì ò gbọ́dọ̀ sẹ mọ́ ṣùgbọ́n ààyè tá a wà yìí àfi ká máa tẹ̀ láwọn àgbàlagbà torí a ti rẹ́kọ̀ọ́ látara wọn bàbá ti bá wa sọ̀rọ̀ nípa kú léyìí tó já sí pé ó dá oníkálukú wa lójú ẹni tí ò bá ní kókó náwó kò sí orí ẹni sí bẹ́ẹ̀ni ṣùgbọ́n kéèyàn má gbọ́ ọlọ́run gbọ́ ni mo sọ kó ní pírítì ń ka lóhun ó ti wà nú ẹ̀pín ẹ̀pín bíjọ́ kan ń jọkùnrin ṣáà máa fáyé lẹ̀ bẹ́ẹ̀ni ṣùgbọ́n ọkàn ni ẹ̀dá ń doubt àgbéǹde tó jọjọ́ ẹ̀sán àjàsáhù làyàmùtú àbàdà ẹ̀sọ́ tá a sì ń wí ẹ̀sọ́ ò ní kú o lọ fi já pé tó lọ́n bá ń sọ̀rọ̀ oníwà mọ yasakaru ìlà òlòlù àlèmọ́ àwa tá a wá jó níláàkàyè láàrin ìṣẹ́jú méjì mo fẹ́ yánú ọ̀rọ̀ tí bàbá wa sọ
lati titun repeat mo ti won so mo ni looto aye gbagbo pe iku nbe sugbon agbe nge eda siye meji lori e won ti se bebo ti pe kana bi muhammad to de sallallahu alaihi wasallam tori ko si ero kan te da fe ro lori ile ko soro kan to fe so ko si bere kan to fe bere laye to ni ban esi enu alquran keri allahu akbar olorun ti se pari olorun wa so fun anabi wa muhammad sallallahu alaihi wasallam quran 45 verse 26 e ja gbon to olorun so nbe fun wa na kale mo yi pe oro olohun ni ihun ta gbodo seye meji si allahu akbar ona la gbe nde o ta ba ti seye meji si ta gba pododo ni oni kaluku wa awa yi owo wa o ka wo ba se logbe si aye wa ka wo ta fe lo de ba wi pe iru jejo ti se o jade laye to ba je wo ni nko bismillah قل الله يحييكم ثم يميتكم ثم يجمعكم الى يوم القيامه لا ريب فيه ولكن اكثر الناس لا يعلمون الله نرى محمد sallallahu alaihi wasallam tori pe awon kan tin jiyan lori awon ni iku ajinde agba pe ku ma wa kan ma ma ku awon ma pada na ni olorun wa ni wo muhammad so fun won kulillahu yuhyikum olorun ni wo muhammad so fun won kulillahu yuhyikum emi olorun ni mo fun yin lemi tele tele no oku ni ibi negative le ti wa ti won lo yewo lara obirin so wa nbi abi osin wa ni ko si ijoba ti duro sare wa lo diskini positive ogoji ojo kini lati bi eje didi bo si bi ba se eran yo fegun si yo fe mi si oku ni wa tele olorun so wa dai olorun to fun wa lemi yen lati are no lo ti fun wa lemi ki lo wi o sumba yo mi to kan leyin te ba se mi yin tan lori ile te lo te bo ẹja ò dá òtún sí yẹn ikú zúmọ̀ yùmí tùkún lẹ́yìn náà èmi ọlọ́run á gbẹ̀mí mà á pa yín tó bá yẹ pé ọlọ́run bá ní sọ̀rí àìpani ànábì wa mọ́mà sọ́lọ́lọ́ àníyàn sọ́lọ́m ọlọ́run fi ìwà tó dáa kì jù nígbà tó ti tún ànábì mọ́mọ́ ṣe tán fúnra rẹ̀ tibẹ̀ ọlọ́run fi kú pa ni ó ní súnmọ́ yùmí tùkún súnmọ́ yùmí tùkún ó ṣeun súnmọ́ yẹjí má ọkọ ìlàyà omi ní kíyà má ó ní lẹ́yìn ikú yín àgbéǹde ń bẹ lọ́jọ́ àgbéǹde yàwó málìkì yà má yẹjí má ọkọ ìlàyà omi lọ́kìyà má ti lẹ́rọ ìbàfí ó lẹ́yìn onílàákàyè ẹ má ṣe èméjì sí o àjíǹde ń bẹ tó o bá lẹ́nìkan ti ń gbé báàgì kiri tó ń wojú ilé wá tó ní má dáhùn mùsùlùmí yẹn lóhùn kí ló ń jẹ́ bẹ́ẹ̀ oríṣiríṣi ọ̀nà láti bá àmọ́ kó sásìkò ọlọ́run ní súnmọ̀ yẹ̀jì mọ́ òkun. súnmọ̀ yẹ̀jì mọ́ òkun ìlàyà ọ̀mẹ lọ́kìyàmà. ó ní lọ́jọ́ ọ̀gbìn di àlìkìyàmà ìmí ọlọ́run á gbé yín dìde. lẹ́rọ ìbá ọlọ́run ní kò sí iye méjì ń bẹ̀ o. wọ́n á kí n àtẹ̀rẹ̀ náà sí láyà lámọ́. ọlọ́run ní ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọgọ́rọ̀ èèyàn mọ̀ pọ́nmọ̀ àìmọ́ wọn ló gbẹ̀yìn bàbá ìdíde tọ́lọ́ ń fi yí kìlọ̀ fàyè bí ẹ lọ sọ fún wọn kí wọ́n ṣeré kájú kí wọ́n tó lọ. ìnámọ̀lẹ̀ mario adesubada oníkálukú padà bọ̀ á dìtàn ọlọ́run ni lára ibà fi ìgbẹ́ǹde wa o ìjọ tó máa ṣèṣirò iṣẹ́ wọ́n ti kà fún wa lẹ́ẹ̀kan báwo ni sílé kan ṣe di sílé méjì gbogbo ohun tó máa bá pàdé gbogbo làwọn àǹfà ti ń kà fún wa lọ́wọ́ ṣe sọ fún anábì wa muhammad sallallahu alayhi wa sallam pé gbogbo ẹni tó ti ń wá sórí rẹ̀ tí mò ń fún lẹ́mi ìwọ náà wò ó dáadáa bí mo ṣe fẹ́ràn ẹ tó jáàyè mi tó jáàyò ayò mi tó mo mú ẹ kúrò náà ni
Quran 21 verse 34 and 35. Quran 21 verse 34. Quran 21 verse 34. Ọlọ́run àwọn ohun tọ́lọ́ sọ fún Nàbíwá Muhammad sallallahu alayhi wa sallam kálẹ̀ mọ̀ pé ọlọ́run kì í bá ní sọ̀rí àìpa ṣé wo ọlọ́run tó bá sáni kì í àmọ́ ọlọ́run yìí àìmọye èèyàn lọ́dún ní lọ lẹ́nu jẹjọ sẹ́ni bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti ẹlòmíì wọ mọ́ṣúárì lọ́wọ́lọ́wọ́ ni kí ọlọ́run sọ. وما جعلنا لبشر من قبلك الخلد. الله اكبر tani o se gbere saye ko si olorun ni muhammad sallallahu alaihi wasallam ki lo wa ma wa ma ja'alna li basharin min qablika lihulida olorun ni mi se bibe gbere fabara kan saju e ti on ba wa je nton ri abara emi abara ni mi eyan o de ni mi se bibe gbere fabara kan saju e ẹ máa gbọ́ o. afa imi itakọrọ mọlẹ fanido. kẹsàn ni wípé àwọn ọlọ́run lo abara yẹn fún àwọn tó yẹ kọ́ pọ̀ lórí ilẹ̀ tó yẹ ká bá lórí ilẹ̀ ni àwọn lànà bí ọlọ́run ẹ bá ń gbọ́ lọ́run tóbi jọ̀mọ́. ọlọ́run akun tó ní gbà tí àná bí wà muhammad sallallahu alayhi wa sallam tọ́lọ́run náà ni kò lọ jí fẹ́yẹ́ oníwà mọ̀ọ́mọ̀ kúlẹ̀ aná báṣárí iná mọ́ aná báṣárí mi sí lókun. aná báṣárí mi sí lókun yọ ìlàyà. ẹ ṣeun. aná báṣárí ilá òkun ilá òwà ìjọ. ẹ ṣeun. fàmà ń ká nà yẹni jù lẹ́kọ̀ àròbí balẹ̀ amúlẹ̀ amúlẹ̀ sọ̀lẹ̀ yá. Wọ́n dá yóò ṣeré kẹ̀mí ìmọ̀ àdáṣẹ́rọ̀ bí àdá. A rí pé ìkan nìyẹn sọ pápára ni ẹ́. Àwọn olóòrùn ló bá ṣàrí fún bẹ́ẹ̀ yẹn àwọn ànábì ọlọ́run ni. Nígbà tó lọ́wọ́ tún máa tún sọ fún Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ní Quran chapter 3 verse 79 ó ní mọ́ kẹ́nà libáṣàrin ayò ti àwúlọ́ olùkìtàbà wàlẹ̀ okùnmọ̀ wọn ò bó o wà tán ẹ rí i pé àwọn tó ń sọ ń bẹ̀ yẹn náà làwọn àná bí ọlọ́run súnmọ́ yẹ kú làlẹ̀ nọ́ọ̀sì tọ́wọ́ sọ fún àwọn èèyàn pé kú inú ìbáadá mi dùn ní láàyè ẹ rí i pé ọlọ́run máa wá padà wàá bọ́dọ̀ bí wa muhammad sallallahu alayhi wa sallam ó ń jẹ́ ká mọ̀ yìí pé ọlọ́run ò bá yan sọ̀rí àìpa àwọn ànábì tó ti wá síwájú wọ muhammad sallallahu alayhi wa sallam pé iṣẹ́ ibi gbére fún tiwọ náà bá wá kú ò láyé ńkọ. ọwọ́ ọmọ lẹ́fà lẹ́dọ̀. táwọn tọrọ lórí ilẹ̀ yìí náà sáwọn náà máa lọlẹ̀ lọ́gbére ni. ẹ bá ń yọ̀ ń bọ̀ nábì muhammad sallallahu alayhi wa sallam ọlọ́run wa sọ wípé kú lò. bọ́ọ̀lù lọ́fọ̀ọ́sẹ̀ ń dá ìgbọ̀nsẹ̀ lè máa tẹ̀. ọlọ́run ní gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan ló máa padà tó kú òkú sunkún òkú akáṣọ lórí sunkún ara wọn ni. kúlù nàfúsí ń zá ikọ̀ tó lè mọ ó ti kúlù nàfúsí ń zá ikọ̀ tó lè mọ ó. ẹ lọ́mọ pé ìgbà díẹ̀ díẹ̀ la fẹ́ lò nínú ayé ẹ bá àwọn ojo 14 verse 1 and 2 káfí yẹn múlẹ̀ ìgbà díẹ̀ díẹ̀ ni tètè ló tiẹ̀ dáadáa ó oníṣẹ́ tó ṣe àṣọ. ènìyàn tí a bí nínú obìnrin. èèyàn tá a bí nínú obìnrin. ọlọ́jọ́ díẹ̀ ni. yóò ti gbọ́n sìn ìgbà díẹ̀ ló wà lò láyé ń bẹ̀ báwo ṣe fẹ́ lò ó. ó sì kún fún ìpọ́njú. ó sì kún fún ìpọ́njú ìyẹn làwọn èèyàn fẹ́ rí lẹ́ni tó ń ṣe láti báwọn pásítọ̀ káàkiri. ìṣẹ́ tó dẹ̀ pọ̀ nàìjíríà ni wà láì parí gbogbo àwọn ohun tó kù wọn ń wá mílíkù kiri bí àwa ń bí. ìṣẹ́ ló mu wá lómi kọ́lọ́run yọ wá kú ń bẹ́ẹ̀. amen. kọ́lọ́run jẹ́ agbọ́n àwọn tó ń tàn yín náà mọ̀ pẹ́ tàn ni tọ́jú ọba wa kùrẹ́sì ni àwọn tí wọ́n ń tọ́ yín mọ̀ ọ̀pẹ́ tán ni. àwọn tí wọ́n ń tọ́ yín mọ̀ ọ̀pẹ́ tán ni. ẹ̀yìn tí wọ́n ń tàn lẹ̀ ó gbọ́n. ọmọ ẹ ò mọ ẹ̀yìn tí wọ́n ń tàn lẹ̀ ó gbọ́n. àwọn tí ń tọ́ yín mọ̀ ọ̀pẹ́ tán ni. ẹ̀yìn tí wọ́n ń tàn lẹ̀ ó gbọ́n. ọlọ́run ọba ní kùnú náà bù sí sáyé ìkọtulemọtì kúlù nàfúsì ń zá ìkọtulemọtì.
lu na fun si sa ita ti o lu se fun si eh ri mo ni question 135 la wa ye to so ipe eni ati adi ninu obirin eyan ta bi ninu obirin olojo die le olojo die la fe lo nu aye o si ku fun iponju fun iponju ko rije lanu ko ma rije leni o jade wa bi tana eweko to ma bi e o fresh asike lule to ba wa e ma wo ba se nbo na ta ba mo la gida omo tutun jojo lo alailese a ma wa bo be a ma bo be a ma fresh bo be bi tana eweko a jade wa pe ta ma ma pe 40 sanatan omo 40 years ti o ba so pe omo okunrin de so npo omo okunrin ti nlo a ma wa gbo die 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 asike lule seun bi kini asike lule o si fo lo bi ojiji o fo lo bi ojiji iya to ri yen to wa bayi nisin to rin bayi fine ge ya na lori yen awon okunrin kule lori wo suro bi baba to ri leyin to te pa to se bayi tani baba e ma rora o asike lule o ma na na lori yen omo okunrin lo o si fo lo bi ojiji o lo bi ojiji ni e ni ri mo o si duro pe allahu akbar kabira ustaz so le nkan won ni ah o da ri nako o doju ala a le ri nako won mo na iye ti bo o doju ala ni olohun jo mo se ba wa ke baba wa aji ar azim azim olohun mo se ba wa ke won amen olohun mo se ba wa ge won amen olohun ma se won lebuta je niyawo amen olohun ba wa se won lebuta ke ma sa wo la gbogbo ori ti won ti fi kelimo si lenu olohun wa la bi kelimo se to lodo olohun olohun jo mo se ba wa fun salujo na olohun amen mo se ba wa fun salujo na olohun mo se ba wa fun salujo na olohun allahumma irhamha amen allahumma irhamhu amen allahumma ighfirlahu amen innaka anta Allah akbar lati lu abekota olohun ko jari npe amen olohun ma ba won na je amen olohun ki o ma gbogbo yin ojoba amen la haula wala quwwata illa billahi now kon ti ba so gbogbo oro mo ro ko ti ye wa ye to ba tin gbe ti o tun wa ma yo ko to si jade o amen iwo lo ni yo ba jade oro fe duo ohun o fe ran fe fe loro o ma n fe ga kiri bayi ni to ba ti wa fe gba ti o tun yen wole gba wa fi ikun mu block we o get agboye se to ba ro so ikun wa n block o fun ma ti ha le ko wa nbe na e ko block we si ibe mi to gba wole yen so akun ni gbe bi jade ta ba ti gbe nylon si eh ma ti gbe nylon abi to le dro Now, owo ti a ri so far ta missioner ni a reti ta ri ta missioner kun a je 421,850 naira Allah ta fi kun awon missioner kun a ma gba lọ ya mi olumakun na eja se bayi ka ba le pa bi e si de 500,000 eja ku se ni 430 se ko 15 ni ai 430 421 lo wa le o ke yin o ti da si o ko mi fo ko la ma doctor gun ti da si akile lo wa bi madari kan ni abi madari ji
yìí rí látà ìkọ́ṣá ọlọ́run bó bá ń pariwo tó alágbà ń tẹlu ayò dá o bọ́jú mi ti là kò rán yín mọ́ kò rán mi rárá ẹ̀rọ ẹ ló ṣí ọkọ̀ ló ṣí ojú mi ẹ bá gbé lọ́run tóbi jàre manja ọfà kò jẹ mọ ó ti bàjẹ́ ìsinmi ẹ já ó ti já arasi ti já kò jọ arasi já ẹ tọ́ bá pò arasi ti já arasi òsun kò hàn rárá arasi wù èyí ọwọ́ òbèjì ọkọ láìkì owó ṣùgbọ́n tó wà láìwò láìkì olójú òun náà ẹ nà ó nọ́mà now 5,000 àbí ó di dọ́jọ́ wa fún wa ní 2,000 naira manja 5,000 ó di èlò kó máa jẹ 7,000 àbí bẹ́ẹ̀ni so kó lè pé 430 ó máa kú 9,150 àti 7,000 nú ẹ̀ ó máa kú èlò ó máa kú 2,150 tó máa gbé 430 ní o káàkùn sọ ní 430 tó máa gbé 450 àwọn olóògùn 450 430 wà òkè àbí ayi mo lufu ko ti mo wa kɛ o kan mo wa sorry jare ilu ɔmo ele wa ilu ɔmo ma da pada gbɔdɔ n se ɔ kumi igbo akolo ɛ kɔ wa ko wa iwa itanu gbowo ɛ ma da jɛ ni gbowo ɛ ɔ ṣa musuna wa lɛ kan ko ye bi o ti o gbɔ anybody ɛ ṣa gba suna ti o gba suna ara fariji ni mo gba o ga o pe ɔmo ti ju ara si ni ato lɔn o ga o ọ̀dọ̀ àwọn sí olójú tí irú ẹ̀ láyé náà ó máa ń dijú gbà lọ́wọ́ mi ni máa bribe mi o 2,000 winner ok tó rárá sí ilé gan ó bá ti mọ ẹ̀dùn máa ẹ pọ̀ sẹ́pọ̀ dúró máa lọ ẹ máa bọ ẹdúró ni ẹdúró ní bẹ́ẹ̀rọ ìkan ni ẹdúró báyìí ẹ ṣáà dúró báwọ̀ pé máa ń dá dúró náà ni pé máa ń dá báyìí sí máa ń dá dúró nìyẹn ẹ nà mọ́ mọ́ mo ti ẹ̀ ń bọ̀ mo ń bọ̀ ìyẹn tẹ́ ló fẹ́ sọ náà sẹ́tọ́mà mi nígbà ó da jáde wáyé tí orí ẹ̀ yá ẹ̀mú yẹn náà wà kò é pọ̀ jù 59 ilé yìí náà ókè mua ẹgbà mu yẹn náà wà ọ̀gá ìwọ̀ ẹ̀hẹ́gbẹ̀ ókè ẹ̀hẹ́ torí ẹ̀ náà ọ̀gá orí ẹ̀ ni orí ẹ̀ náà ni ṣe rí oye tani ni ti gbe tani soro ok eyi to n so ọlẹ tuba tun le ye wahala sun ni oriṣẹ ga ori ẹ ẹ ma da kanti ru ọga mi ẹ ma fa ta sẹsi wọle alhamdulilah so ẹgba o o ti pe 430 so wọn sẹ 5,000 si wọn so maa ko 5,000 wa ni aarọ ni ṣe na 10,000 wa o ma de 430,000 ta ma pin inshallah now gbogbo ati atun dasi naa ọlọrun ja tawọ naa amen ọlọrun adun anu kalẹ ọlọrun alẹ yi ọlọrun aja mọsalẹ to dangbese alahu amen tori ko rọrun nijọ ṣẹ ijọ ẹlòmíì fẹ wa o pe ọfiisi ọla kò lè rọrùn ọmọ sùn ni o ṣe wa sọ atawa darun mọju nítorí ìfẹ́ ọlọ́run àti ìfẹ́ ṣéwà razim ọlọ́run ajá bambi tó léèrè amiin a fi alẹ́ ikọ̀ ìtàn tó dángbèsè ayé wa ni alahuma amiin pẹ̀lú ògo ọlọ́run ọlọ́run wọlé abínú mi ṣe rí àtẹnìkọ̀ọ̀kan aná amiin ọlọ́run máa ṣàdùn àánú kalẹ̀ amiin kó ṣe gbàdúrà fẹ́nìkọ̀ọ̀kan wa amiin ní àṣàárọ̀ ìta wa yìí kọ́nà kó dùn wánú káṣí náà nígbà fún yàrá wa. bisimilayi rahman irahim inna ato ina kalikaw sar fasoli le rabi kawan ya rina shani aka wale abtaru amin. na ọsaasi wa manga ẹyin lọrọ kan ó ní ọdẹ ni ọdẹ ni wọn ọdẹ jọbi náà ń jẹ ọdẹ jọbi ọmọ ọmọ ẹṣẹ ìjòro kọ ni táwa sì ṣe wáàzì tiwọn tán mísánà fìdá prayer ló kù àbí bí jésù wálé a gbọdọ ṣe torí ṣé ìrara sí kọjá bẹẹ bẹẹni mo rà sí láìkó owó gan ẹ má bọ ẹ má bọ ṣe tí táwọn wá sí
kìí sì mo gbà lẹ́ẹ̀kan owó sáré jù nìyẹn fáà tá a mọ̀ wá ìyẹn ni ọ̀ràn yàn. ọ̀ràn yàn àwọn náà tún wá ní súnà tiwa súnà ẹ̀pá nọ́bì àti ọláwà àti rọ̀sọ́lò ni bẹ́ẹ̀ni fáré jù ní tọ́lọ́run ìyẹn rí táwọn gbà sínú òkè ṣé wá rí a máa ń gba súnà súnà yẹn ni owó àpò ara sì ti débi pé tẹ́ǹkan bá ní ẹjọ́ pin ṣe kíni lọ̀gá ẹ̀ kó máa ṣàṣì méjì ni. Mo keep 50. A ní làbáyà mo keep 250. O kò ní gbàgbé o. Tẹ́ǹkan bá tún 500 wá ní tweet mo keep yẹn mo ti fi ṣe èlé. Kò ní gbàgbé láyé láyé. Ọmọ mi ṣe olóòtú. Ajọ máa gé sí wẹ́wẹ́ ni. Ọmọ kò máa fọwọ́ kẹ. Amen. Allahu akbar. Ẹ jẹ́ ká sọ pé Allahu akbar. Allahu akbar. Ká sọ pé Allahu akbar. Allahu akbar. Allahu akbar kabira. Allahu akbar kabira. Walhamdulillah kasira. Walhamdulillah kasira. Wasubhana Allah bukrata wasila. Wasubhana Allah bukrata wasila. La ilaha illallah wahda. La ilaha illallah wahda. Qasa pe sallallahu alayhi wa sallam. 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 Ka so pe amina. Amen. Ila so pe amina. Amen. Amen. Ada ope fun Olorun. Alhamdulillah. Ada ope fun Olorun. Alhamdulillah. Ladi. Alhamdulillah rabbil alamin. Mo ki ikale gbogbo awon afa. K'Olorun je ki arira wa pe. Amen. Mo ki chairman wa ladugbo yi Alhaji wa Abdulrazak Ajala Olosola. Won se gudugudu meje ya mefa. Ọlọ́run àti gbà àtàgbà ọlọ́mọjì ó dàrú. Amen. Ọlọ́run kó má fi wọ́n fún àwọn ọ̀tá. Amen. Torí inú tí mo bẹ̀rù làwọn olóṣèlú bẹ ṣe ń wọ̀ yẹn. Wọ́n yìí sí èèyàn ẹ foríjì mi o. Tẹ bá jọ sọ̀rọ̀ tẹ jọ pa tẹ jọ kún tinú ìdùn sí láàrin ìṣẹ́jú méjì yóò sì yí yóò dàbí pé wọ́n ń lera wọn pé ẹ bá ń pa. Allahu akbar. Ọlọ́run ni jẹ́ kí wọ́n rí yín pa. Amen. Ẹ̀yin náà ò ní pa yẹn. Amen. Mo kí ustaz wa Sheikh wa Muhammadu Jamin. Adamallahu hayatahu. Ọlọ́run kò jẹ́ àárín wọn pẹ́. Amen. Lẹ́yìn pé mo fẹ́ràn Ọlọ́run, mo fẹ́ràn Ànábì, mo fẹ́ràn Sallallahu alayhi wa sallam. Àwọn tí wọ́n bí mi. Ustaz Jamin tún wà nínú tí mo nífẹ̀ẹ́. Kọ́lọ́ méjì káà ni wá dàrú. Amen. Mo fi wọn kí Sheikh wa olóko mi. Tẹ́mi ò bá tẹ̀ ṣe wá sí Mọ́ńbílì ni. Èyí máa gbé epo ẹni pé olóko mi ti ṣe. Àpò South Africa ni ṣe wọn ò ní mọ̀ bóyá èmi ni bóyá àwọn ènìyàn gbọ́ lọ́run tóbi. Allahu akbar. Àwọn náà wà lára wọn ta nífẹ̀ẹ́ ara wa. Ọlọ́run o àti ìgbà àtàgbà ọlọ́mọjì ó dàrú. Amen. Fakaru ẹ̀sìn ni táwọn fi yan gan. Bó jẹ́ kéwù ni ẹ wà ń bẹ̀. Alhamdulillah. Ó jẹ́ ìwé náà ni ẹ wà ń bẹ̀. Alhamdulillah. Ó jẹ́ abínibí ní èdè náà ni ẹ wà ń bẹ̀. Alhamdulillah. Láàkà ènìyàn fi ń ṣe gbogbo ẹ̀ ọlọ́mọjì òjọba. Amen. Ẹ jẹ́ ká sọ pé amen náà. Amen. Wá kí gbogbo wa pátá gbogbo àwọn àfa aṣọ lójú rọ àbú àwẹ̀rọ. Dámọ́lọ́hẹ́. Sheikh Abdulwasin afáwọn Muhammadu Sa'id gbogbo wa lápapọ̀ ẹ̀ mọ́ bínú. Sheikh wa afáwọn Alhaji ọlọ́run bá ṣe dáadáa fún yín. Amen. Àti afáwọn Alámúnigun. Mo àpapọ̀ ẹ̀yin ìyá wa mo kí yín ẹ̀yin ìyá ayé ìgbà àtàgbà kò ní dàrú. Àárín ẹ̀yin àti wa kò ní bàjẹ́. Gbogbo wa là á jèrè ọmọ wa. A sì jèrè ara wa. Mo àpapọ̀ pé salamu alaykum wa rahmatu wa barakatu. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatu. Mo fẹ́ sọ̀rọ̀ bíi mẹ́rin péré. Kọ́lọ́hún kó jọ kó jẹ́ kí àwọn tí mo fẹ́ sọ fún wọn gbọ́. Mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ fálẹ̀ ajá tí wọ́n jẹ́ ẹ̀yà ẹni tó kú kó tó di pé mo wọnú wá sí i. Níjọ́ tí làbáyà sọ pé wọ́n ti mú wọn wọ̀ ládùúgbò mo ti dá lánìyàn yìí pé màá gba àdírẹ́sì gbogbo ibi tí wọ́n bá wà má dẹ̀ wá wọn lọ. Àmọ́ nù mí dùn pé wọ́n sọ pé wọ́n ti wà ládùúgbò.
awon na o mo gbo ti mo ba de gbo awon tin gbo o so fun won ipe ku won gba fun Olorun e gbo Olorun to bi Allahu akbar awa Sheikh Adam won le ka pa Olorun ni simi gbo ati gbo waka yen kini ba lo na e ni pe ko si tutun labe orun o Sheikh Abdulgani ti ya sori sirisi pe pe won ti le foundation mo nigba ko gbo oro ta ba le so lale a kan mo mu nbe ni fura ro so wa pe al fitnatu ashadu min al qatl za jami so le ka pe iku lo kere ju ni tolorun da be ni te pe ara si oku ta ara si ba ni stroke laarin jejo se ni ati su alaja to wa proceed to di osu kan osu meji osu meta odun kan alaja gan o ma ti wa gbon gangan pe to wa kukuku gan se ko wa ya sugbon olorun ba se nkan le kan ai gbo aye ngbati awa ki won ni jejo mo ri iya yen won ti ku ole yen won ti doniya anu wa nse mi mo fe fi eni ti won bi ya mi le se wa si fun won ko lo je ko mo gbo ara si mo mo kan lara mi lara omo ke won ni ni daru nje o to mo e bere wa ki mi o ye ke ranti ara si wa ni nbolo ti mo manga wa ni baba awun ni ma so fun ma ara si pe iya mi ni won bile ya baba re iya yen won fe fi se wa si fun won iya yen bi omo meji ikan afa daud ikan sali salimo tun won pe mi o mo yen yen ti kula kekere o wa ku afa daud nikan won a ma pe ni oju kan epa oju kan ere e ja gbo lohun to bi Allahu akbar nitori e ya won encourage afa pe fe yawo ani o fe yawo ma beru bara mi wa fe yawo meta omo ti mo lo wa kini e to je won ke wa ra si o nje ikanu awon omo yawo e to je akoko iya won ni akoko yo bara mi o wa legbon kan ani awon meta o bi mo repete gbogbo awon re won bu won pe se o fe to mo ni iya ni ma da won lohun o emi ni mo mo ti mo ri o wa bi o se se ke ran ti sin yen tin ba so o wa ku o ni mo se na lo n gbe isoro road o fe lo soro yawo keta ni badia ibaraye molu e ni molu e na wa jiyan boya 29 jona lohun 29 ni olopa wa yin ibon ibon mu driver eni bi o n de duro angin ni o mu driver bi o mu oni ikun ibe lo gba lo Allahu akbar ibi ti won lo re o iya ibaraje de bi pe nigbati ya ro titi won lo gbe gan mole 20 mu ta ma fi fin ko lo ke Allahu akbar wallahi ya oku ni ba n po folo epo gbogbo ti kaluku mo fun iya ba tatu e ja gbo lohun to bi Allahu akbar nigba to lo fe se nu alae afa ti mo so afa shakrudin yi abi shakrulai o na o se je ko mo gbo mi ile ke o lo eni ti won bi ohun le je obirin shakira olorun ba sanu won lo ba ti pe ko ara so dun fun ya kon mo lo fun ya kan bo nje lo fun ya ya ba bu ekun pe e ba nbe lohun ko foriji mi ani kilode iya ni ti mo ro oro eni mo gbo lenu alaja nje je pe kila awon mo ife se fun mi won so ju eme wa lo wallahi tolorun ba fe kun se wallahi won se bi ti mo lo ni e tolorun ba la awon mo yo se ntara si o se kodo abe se dagba to won le kole fun yin se bo lohun ni be se ro pe dagba to yen won le kole fun yin tori awon ti ge pe be wo pe mo ti 60 awon mo yi to dagba ju na wa bi omo odun mewa wallahi ki se oro olohun inu ta ba lodo yi ba ni ko ni emi gigun se kini o a mo san ya tolorun ba fe kun won se fun yin e ni ku yóò dẹ̀ fún ilá àlàáfíà tó ká tó ṣó sábà bẹ́ẹ̀ alájà wa ẹgbà fọlọ́run ọlọ́run ọlọ́ba ló mú ara sí wa òun ló sì sátìkò tó fẹ́ mu tó mú kọ́lọ́ba kójọ kó ba foríjì kó má sì kú lákùfà fún un ẹ̀yin ọmọ wá sí kí ọ̀rọ̀ kejì nìyẹn ó dọwọ́ yín ẹ ṣera yín lákì bàbá èèyàn kú ìyá èèyàn kú wà láàkó ní kí ẹ má jẹ èèyàn ẹ padà lọ sínú tàn àwọn míì tí wọn lalú àwọn ọmọ tí ò lóbi ni I'm sorry to say ní máa lá ṣe wa mo dìídì tako pé káwọn èèyàn wá kán mọ tọrọ pé òun níṣòro
emi ni mo koko so pe a ni se mo mo keko e lara ore manga kan la papa emi na wa di mu but enikan ojo kan mo tun wa wu anu se nigbati o so oro e fun mi ti mo de confirm tori mo ti tele to atoro wa la si de hospital re to pe hospital ni o le yan wa nbe afa gbo gbata ma fi de waju hospital ba ro ni usans e jo to olohun e gbo olohun to bi allah akbar ikan tun so ojo kan pe moto won epo kan o fe re epo emi mo gbo yan ma la sha re gba 3000 so ndi moto libi ti mo koko mo ni pe o ni mercedes lo n gbe vboot mo de wo koko ro mr bush lowo e mi soro nigbata ma de ojo ona ni afejo ma binu nkan lo le mo ni ko le kankan owo eleyi kuku so fun apo fe jeun but obo e very young boy omo yen loju bi omo 1820 lo allah akbar o wa toru wa arashi emi lo aba wa sala ki lo se oni usasu ni tin ba bere si ni so mi le so ton bo e je so kuku o ni mo fe se exam mo fe gba gc mo de ti ni ye bayi o ku ye bayi mo wa nta go slow oni go slow yen awon tax force wa mu mi oni gba kan beere pe ki lo sele ikan ni won ton so pe owo ton fe exam lo nwa o de fi id card school han wa ni o ba sare rescue pe ma lo o lo wa di ta o lo ni ta ba tun mu e pe ki lo wa fe se bayi o anoke ko lo race owo to ku laarin mosalashi mo de tele mo de ri pe o to ni mo wa ba gba owo yen koja be ara bi ti mo lo ni o o wa ni iya on ti ku baba on ti ku gbogbo awon to ja laduro ti kaluku lo ni ti won ohun o de fe ki school on stop e ja gbolon to bi allah akbar ko si iye mejo mo e ma la lu ko si ti ba ni gbolon ba gbe lori fun e pe o le lo o iru yen o ti ni garodo re ti determine adebi to nlo oni target oni target e ja gbolon to bi allah akbar kọlọ ba ko jọ e dera yin lamure olorun ba lo mo ntoju eyan kawon iya yin na ko won se ra won ni obirin ara si ti wa o ti lo ti gbogbo aba kun tori ara si ta lo so lekan ile a so pe welcome ni a se sem te ba ran ti gbogbo eran ti jo ti bomb sele ngeja bi ose kan lo nu koja lo sodi o tun to rin mo tun la seko e le mo pe nkan kan sele ile niyan e mo bo ni kọlọrun ba kojọ ko duro ti wa amen yi ti wa fe so wa jamu aduka o se se ka ma le pare ore to rogun die olorun so fun won ni ala aqum takasur afa nuru ata hatta surtumu limaqabira naam kalla sawfa ta'lamu naam thumma kalla sawfa ta'lamu kalla la ta'lamu ilma al-yaqin la tarawna al-jaima thumma la tarawna aina al-yaqin thumma la tusiruna yawma idhin ẹ jẹ́ àpọ̀lọ̀ tó mi dáadáa allah aya kan ni mo fẹ́ kẹ́ ẹ máa bá ń pò yín bẹ́ẹ̀ aya tó parí pé súnmọ̀ látò sí àlónà ìyàwó mọ̀ ìsìn àyẹ̀nà ọlọ́run la máa béèrè lọ́wọ́ gbogbo yín aya ń bọ̀ látòkè competition láyé afẹ́kójọ ibi tó parí ni pé akójọ náà á padà bí yín allah wọ́n fẹ́ mú wa lọ bí ìtàn kékeré kan kí n fi tú ọ̀rọ̀ yẹn tó ṣẹlẹ̀ láyé àwọn ọba olówó àfa àgbọ̀n sókè torí bọ̀ sásìkò. bisimilahi rahman rahim. naam. yuka anna malika ahusọ awulẹ dahu. ọ̀rọ̀ yìí káyà ni amaka tó dáa ni tó tó ẹṣin sí tó tún yẹn sí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ fẹ́ ma mi ò kò tí ì ṣẹlẹ̀ kí ó tó ṣẹlẹ̀ sọ́ba yìí mi ò dẹ̀rù kó tún tí ì ṣẹlẹ̀ lẹ́yìn tiẹ̀ ọba yẹn tọ́wọ́n sọ pé ọba yẹn ẹ jẹ́ ká fi ọbẹ̀ èkó àbọ̀ ọba alẹ́ fẹ́ ẹ mọ̀ bá yẹn ṣètò ó
wa pa se ba won me ngba tori pe on ti dagba o ni e dakun tin ba ti ku o ko bi la ba o ti bi wo si ya ti ngori ba tin oro yi o e gboro mo tele o e gbogbo te ti mo ni eyin la ni gbogbo e yi te bi le ri binu ni pe oro tin fe so yi te ba le jo ye gbogbo tin ba file fun yo pare ni bo ta ba ti le tele eyin forget yi te ni gan eni won ni kini wa ya annahu inda ma yamusu أنا لا يدفن في القبر في ليلة الأولى أني تنبا تكوتا أروا أكوكو يين ببيا مكولا أروا جوتا عزيكو إلا جانا باسو إما سميو إبا إما سميو بقبان جوبا أكباني كيفون أميك شو بيه ني سمي أما جين سنو للا لجوتا مباكو كلوي بل يدفنو bada ani o shaqi sun akharu e wa ba wa enikan gbogbo on to ba fe gba ni ke fun se agbe mo lowo ki ro ba fe abiru baba wa ki olu e ba wa enikan ke attract e eni ko name prize ko si n to le wi ti mi o ka ti mi o so ana ba ba stamp oro e omudani ngba ti o se ngo muqabila mubaligan jayyid min almali ẹniyẹn ni mo fẹ kọkọ bá mi pàdé n tó yẹ kí n pàdé nu sáré ẹ ti gbọ ẹgbẹ mi kalẹ sẹgbẹ kan ẹ wọn bá ń fi yẹn sínú sáré yẹn kó kọkọ bá ń pàdé n tó yẹ kí n pàdé kò sì gbọdọ kú. máa lè mọ àfàzọ ti àlà àyà ti zálíkà ṣàkíṣẹyìn. gbogbo tí wọn fi iṣọ yẹn láyé ní kẹfí iṣọ bátẹgùn ó ṣe fẹ sí bóoru ó ṣe ní mú kó ṣàwọ ọbẹ lálẹ ẹdẹ mú kó ń bẹ láàárọ tọ́lọ́tọ́ mú kó ń bẹ láàárọ ẹgbẹ́ mi sí ẹgbẹ́ náà tóbi. lọ́wọ́ kí o lè ṣẹ́ni pé ọ̀rọ̀ yẹn ó strange gan ẹ ti gbọ́ rí ó strange nsọ́lẹ̀. lianna limaliku lianna limalaku kana ya tẹ́kì dóbi anna dalika yi sa yonjihi mi fitina ti lè kọ́bùrì wọ́n sọ àlè mọ́ n kárí wọ́n na kí fi ilẹ̀ ìgbà ọba yìí ni pé ó fẹ́ mórí bọ́ níjọ́ àkọ́kọ́ nínú sàárè látara fìtínà sàárè ìbéèrè munkar àti nakir nítorí mórí bọ́ bẹ́ẹ̀ nìyẹn. ìkọ́dọ̀ ẹ̀kílẹ̀ náà ni pé tán bá ti wọbẹ̀ lálẹ́ tán bí tán tán ṣe tó ń ṣe tán wọ́n ti bá ti wọ́n lọ nìyẹn. mo gbọ́ rí bí anabi ló sọ. sọlọlọ rí o sọlọ. ìfọ́ àṣẹ kọ̀ọ̀rẹ́ ti mi ti ń bá gbára dáa. ipe téèyàn bá ti tán bá ti dáhùn béèrè yẹn tó bá ti mórí bọ́ńjọ́ náà ó ti yege nìyẹn. bẹ́ẹ̀ni tí o bá ti mórí bọ́ńjọ́ náà níjọ́ àkọ́kọ́ tí ẹ bá nìyẹn ọlọ́mọdé tó wá bá wa. nsọ àfa. wà bá dà fàtìrọ tí ń mẹ́tàlì mẹ́líkù. ngbà tí ó ṣe tí ó bù ṣe gàdà ọlọ́jọ́ dé ọba fàyè lẹ̀ ẹ gbọ́ lọ́n tóbi. ọlọ́run kí wẹ́n rù. lọ́ba wa kú. nsọ àfa. wà rọ́dà àwòlá dùhù tẹ̀fíìzà wá sí yá ti yí. àwọn ọmọ ẹ wá pé lọ́jọ́ pé ẹ wá o ọba ti kú o ọ̀rọ̀ tó bá sọ kí la fẹ́ ṣe sí ó yá. nsọ. fàkàzú yẹbù àfúnà fìlìfà fìlìkọ́ sírì. wọ́n bá mú owó wọ́n bá fún àṣìta báwọn christian ṣe máa ṣe pé yá ẹ máa lọ yí ire ìrọ̀gbà 20,000 ó fún kálukú owó pé ẹ bá wá àyàn tí àkókò rọrùn wọ́n fún ọ lówó pé yá ẹ bá polongo a nídìí ẹ nìkan tá a fẹ́ fi rọ́pò bàbá wa lálẹ́ kò ní kú o n tó bá fẹ́ gbà ẹ sá wá wá nsọ. bẹ́ẹ̀ náà lè kó dá mìíràn àlejòndé mímọ yàtàbárọ̀ òbí àdé ilẹ̀ láti. kò ní kú má bọ̀lẹ̀ agé kẹ̀bí. gbogbo ẹgbẹ́ bá bá sọ̀rọ̀ ẹ fọ kan balẹ̀ pé wọn ò ní kú n tó bá dẹ̀ fẹ́ gbà ń sọ àfà. mọ̀kọ́ bàlá má bọ̀lẹ̀ agé kẹ̀bí amínà limali. lákì náà hàn lámìyà jídù àdá yàtọ̀ wọn wá ṣe wàhálà fà láti bí àṣùbà. lákì náà hàn bí dago méjì lámìyà jídù àdá yàtọ̀ bí àlùbí ìdáríkà. ago mẹ́rin wọn rẹ̀ nìkankan nigbati o bu se gada nso. wabadaba hinshakin wajadu rojulani fakira mọdamali hali. nigbati o ṣe nígbà pàdé ọkùnrin kan ó ya òsì ju ọlọ́mọdé atóṣì ó ya olóṣì ó kọ́kọ́ wò pé mìíní kú kí nǹkan súnmọ́ sàyè lálẹ́ kó dẹ̀ dáhùn kí n dẹ̀ dáje kí n dẹ̀ nímú tí mo fẹ́. ìyá amálùú àtọ̀bá ni. ó ní màá ṣe ẹ tá wá wí ẹ máa ṣe tó ń ṣe.
wala ya muliku fi dunya illa himaran oni ngba don gugun be kilo ni tele illa himaran to n ba ti e gbo gan to n ba ti e ku gan awon mo ma na wo lo o ma ni nkan meta illa himaran e ro wo olohun o ni nkan en ta wi na bo se toshi to na to ko ko si be yo se toshi to laye yo ni nkan ko si on ton koda were olohun wa tun ke o na pelu nkan meta akoko illahi maran onira oni kazakata wahabilan osi ni okun to ma mi sogi wafasan o de ni ake to fi ngegi egbolon to bi allah kame oni ju be lo katakata to fi ndigi loko okun to ma fi di pela ake eh ni ko ti le akishabi ake lo ma fi ngegi fatalabu minhu limabita fi al-qabri laylata wahidatan badala al-maliki muqabalan mabulega mugira lakinna urafada fi bidayati al-hamiri o ti gba won de ti jo soro oro de ti wo iye to lo fe gba gan won tun dobu e so afa walakinna hazadu mabulagan kaseeran wa kina hu anna mujarradul laylati sa se ti mo ipo nikan na lo ma wa nbe gbogbo to n ba wo le ba se ba lejo kan na ni jarrallayla sa ta ko de bi sura atin fa yusibi ubada min al agni yahi o ni ko si wala ti le ola ba ti mo owo de e ja gbolon to bi allah akbar o ka ti be inu e ti dun lo ba gba an ba so sinu sare won de si ki o sare yen mo sare oba won gbe bi bi abi soke we ni won kan gbe slab si ategun wo be ni won ba o wa nbe nso wa en te shilu ahilatahu min alfakiri mhm o lo na wa ku ole to ku ololoshi o di kini o ye do lowo eh fa fa ko wa qala fi nafsihi o wa ro le mi are e ma wo o wa ro le mi are ngba to ti won sare pe yes eh ana la muhammad badu olo ku ti ku won si wa laye eh wala wal at wa ta law ja ati malaika aw malaika nbo abami lo to gege bi nto ba yen sa fun emi de mo de nduro de won falanta si alani anha o ni to da won loju ni pe tan ba de won ni bi mi ni se oba e gbo lohun to bi allahu akbar se bi tan ba de se be mi so ba nkan ma bi emi ni baye anni ani bi mi ni se baba to ba je pe se to ba na me bi mi mo le ma le down we but won bi mi ni temi iyen wa fi lokan bale die nso bale ali bale an a mali ana nso dafa nu le atoba badala al-maliki wa fi saba ija'u faqrujuhu eja gbolon to bi allahu akbar amba gbe sinu sare o ba wa nbe nigbati le mo lasuba faba si sare ina lo qaburi amba mu jade mu mu jade to mu jade e ma to se o fi ese fe ni o wa le anigba bi wa ko ki moto gba yan e ki lo de won de ti gbe owo yen kale pe yes won wa le mu ngba tan le mu ki lo de o se wa sa enu ka fun elowo iwo to ti wa nu ru lata ni kini gaga o ni mi ni sake wa du o ni mi ni sake ki ma sa o lati ale ana ka gbe mi sibe nkan meta ti mo ni won bi mi won o ti bi mi kan daro yi allahu akbar e gbo allahu akbar mo ni pe katakata mo lo ti rowora koriko to nje o lo je loko aba kan je kan nje wo so mo ko to je nje wa to o ni ohun ti down ti ketekete fa ikeji na ba tun ti oro akebo bo n ti down ti ake e to n be ketekete to lo ti pe wan bi ketekete mu mi ya kan je kan
That is the more reason why I stopped them. Egbolon to be. Allah akbaru. Hausa yen resin lara wa. Yoruba so pe foro afa le. Iri afa ti mo ri won gan lo je nda won duro. Iyen de je inspector. Hausa je sergeant. Te ku ma pa foge. Any okay sir. You can do your work sir. Ba ni ka bole. Abole. Ona ka shibutu. Ashibutu. Owo depuis pe o mu lekun bayi o mi boya awon kankan ma mi ninu lekun mo re wo mo re ke mo wo o sa tere lorun o wara wa igba to wa se ton ni e ma binu sa o mo ni abinu ise yin le nse o ni laipe ni a ri ori omo koko kan lowo awon afa kan o so ni aru awon afa yin na so ko je ka le trust en kankan e ma binu sa o ma la wa no binu bi ta lo le ire a je nkankan alaji adelebi gbe solo ajo soro nje tabi je ni lori oro ti sheku aso te nta siri awon afa bi o wa so ni pe n to ndu awon pelu sa jami ni pe ani ko mo daruko mo mo ni alaji ede n disappoint me nipa je ni ko mo daruko mo se ka awon afa ma se baje ka ma da so boni lawa ta de ni yi kankan atun ara ni to gba front wa to ye ka fi se speaker wa pe n to ba so ka ma to leyin ka ma duro ti ka ma support e e wa ni ko ma daruko mo won ni se mo pe n to so gbogbo aye ka ma se Allahu akbar oro eni mo fi counter won ani be ni looto mo le kokan na e ko ma gbo ti wa mo ni ko le gbo mo le mi gan oni ro opportunity won ni ni tin ba lo opportunity ma se wa si jo mejo continuously si gbangba bayi mi lo mo se ẹni o da ọrọ yin iru kan na ni ẹja gbọlọn tobi Allahu akbar ẹja kun dọwọ wa o summa la tusi aluna yawma izin alennahi luna yawma izin alennahi gbogbo ele ta kojọ ta ro pe kẹni yẹn wallahi ya ni ọlọrun ma ṣe níyà fún wa ami anafusu kọlọrun ko sanu wa he kí ló wí anafusu tẹbukì haladuniya wa kọdí halimat ana sa'adata fiha tariku ma fiha ladara lilmarihi bada limauti esikunuha ilọlẹ ti kana kọbula limauti baniha fahimbana habi khoirin tọba masikanuha wahimbana habi sharin kaba baniha aina limuluku lẹtí ká lẹtí mùsàlì tọ́lẹ́ta bẹ́ẹ̀ni àtàṣàkọ́ ha bí ká sílímọ̀ ti sáàkì ha àmì wà lùrẹ́ lìzàwìlì mi rọ́ọ̀fì nàìjíríà ha wà dàhùrù náà likura bi dahari na buniha wa dahuruna likura bi dahari na buniha anafusu tabuki haladuniha wa kodi halima ama keka akiri ama sunkun afẹ lowo ni afẹ sorire afẹ segba afẹ sawo se lati gbata ti won se na sare to mu ku ni
annasadaka fiha tarikuma fiha gbogbo ta kojo na a pada fira wa le na ni ko si ogbon bawo ofile yo fi wa le la dara omo ni olodun joda fun afa wa la dara lili mari omo ni iyawo ni yi to ti mo npa mi lekun ju ni awon iyawo wa allah ti eyan ba ku okunrin si dade e okunrin si bold enough lati lo wo iyawo e o le sun ti iyawo bada mi wa ki mi njo kan eleha ni o de ku sile wa mo sun ti mo ju pelu iyawo mi allah ola pe mo lakin e ma ni iwo sun ti mi kon mo ma so nkan mi o ye ka ona le sun jo na awa jo sun but te ba ri bi ti okunrin ti ku ti iyawo ba fe mu nkan a ma na idile lona ni pe afa olohun be yen afa iye ko ala aso ye ni ta de jo ntara pe I love you aya papa pa ni oruko to easy tara so mo loko be lo lekan seminaru seminar but yen automatic oku ni yawo ma ta ni ma gadini a gadi fun eni o ti pari ni e olohun ko sanu wa amen olohun ba ko jo yi ta se yi olohun ko ba fi barika si amen o kiri zalatu la ko olohun jo daru amen egbe kaliku olohun jo daru amen ile kaliku olohun jo daru amen olohun ko ba salekun daada amen wala la wala wala ku wala illa billahi la ilaha illa allah ila fi kon fun alaja wa ya razim olohun ba fun olokan bale Amen. Bismillah ar-Rahman ar-Rahim. Lila fi Quraysh. Lila fi Hirri lata shita iwa suifi. Falyabud rabba al bayt. Allah yadi yata amma min juhamana min qawf. Aja kakula lao koko. Afa wa razim. Ati awu kuwa. Emi yu niya mini baba. Enshi niya. Emi yu niya. Bubu kuwa lakwa kwa. Olong kuba furiji wa. Amen. Afa kwa kuta nko. Ame ye jimbe. Okwa ni follow. Àwọn ọmọ jẹ lílá fi ọlọ́run kó fún ẹni balẹ̀. Bísmílá kúrú wà lọ. Bísmílá rahman rahim kúrú wà lọ. Allah ṣọmọd. Lámì yẹ di wàlá mi yẹ di wàlá mi yẹ kó lọ kó fún ẹni. Ṣùgbọ́n rọ̀bíkà rọ̀bíkà ìzàtì àmàlà sí fún. Wọ́n sálẹ̀mù alàlùmúrísẹ̀lì nẹ̀ wàlá hàmdùlélọ́hì rabbi alẹ́mí. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi lẹ́ ẹlẹ́ni bá jọ orun gan ṣé o ti gbọ́ owó tó fi lálẹ́ wàá ṣèṣe rẹ̀ wàá pẹ́ lórí ìdúró gan wàá pẹ́ lórí ìdúró bá jẹ́ tó sì lẹ́gbẹ̀ẹ́ kí máa sùn kí ọ tó máa sùn rú da yìí ẹni à ń pa mí o ohun tó sùn dà yìí gan wàá ṣe ìṣirò ẹ ohun tó sùn dà yìí wàá ṣe ìṣirò wàá pẹ gan eré tí a ju ti wàá ríran o ọgá tó wọ sọwọ ibi tó ti rówó rà wàá ṣàlàyé ẹ kágbọ́n tóbi lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀kan náà. Láwọ́ kúrò. Ẹja Jésù ẹja Jésù rí. Mo rò pa pọ̀ jù báyìí lọ. Bẹ́ẹ̀ni. Àbí bẹ́ẹ̀ kọ̀. Bẹ́ẹ̀ni. Bọ́lá ń tó báyìí mẹ́kọ́ lọ́n ṣòro ayé ẹ̀ tó fún ẹ lálẹ́. Aláwọ̀ akúrò. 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 Kẹ̀bíra. Ana Muhammad. Sallallahu alayhi wa sallam. Káà ń gbé ẹlẹ́mẹ̀jẹ bẹ́ẹ̀. Sallallahu alayhi wa sallam. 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 Ẹ yà ayoko. Thank you. A ṣe náà ti náà kọ fún afa wa. Abdulgani Olayinka. Senior manga ṣẹ́rí ọ̀tọ́ bá a sọ yẹn
kini ko ati oke iye wa mo ba le kan mo ni to an gbe ti otun wa wole mi soku gba to si jade to ro lewu gan o se kini ko lewu gan to ba je pe awon to nji owo Nigeria se Olorun na se awon ka kan fun wa na anyway ko de se ka na anyway tu ya ko lo ma nje ka ma ri sare le ko kan ka ma ri awon to jale to ko wa si yoyo wallahi a ni jiwo ko la ni soselu mo a ma sa fun ni a le yan ara je gan to yi o soselu o sese o be ni ki lo fe gbe se nbe lese ki lo fe gbe se nbe tori ki mo so fun wa iyo si islam gbe kale ka ma ba lu bo lo ni be ni pele ma je ko ye wa ninu oye to le ju ti eyan le dunu oselu to wo si ju kanselo ni òun ni ya ti e po ju waju Olorun e ma o pe elo kanselo ngba ise kanselo ni ko mo soro ti lekun okan ni lari kani kanselo je ba won se ma npo word by word ni number 10 Buremo Street isoro le ni nbe ko wa gba list wa ko mo soro wa adari ta ro je arowo school san mo so fun Libya tun ti pa Gaddafi won le sanwo number o to pa ki je laye to kun e sanwo na Libya won le sanwo ni gbogbo to lo ofe ofe ni debi pe won a tun ma gbowo osu lowo ijoba eni ba pe 18 years to fe marry a kan lo si local government eni mo fe se yawo won le fun ni 3 bedroom flat lati odo ijoba ti o ni san 1 naira won a tun pe e lo fe na fun wedding ni e 1,500,000 re ẹjọ ṣe Libya ló tún Nàìjíríà ni wọn ò ní nǹkan méjì epo lọ o tó ráṣálẹ̀ ni epo nìkan náà ní gbogbo ẹ̀ ní Nàìjíríà ni kò sì tó wá lò tó wá lò ó dẹ̀ tó wá lò àwọn tó gbàgbé ọjọ́ ìṣirò náà jẹ́ ó tó wá lò àwọn tí wọ́n gbàgbé ọjọ́ ìṣirò ṣe bí nẹ́pà rí a tún sanwó ọ̀nà àríná lò làkúbárò wọ́n á mú dé tí wọ́n fi wá já láàrin oṣù kan káàtì nínú tó bá kọ̀sẹ̀ kan wá kàn tán náà tó bá fi wá pín bíìlì ni wọ́n bá pín bíìlì wọ́n á tán náà wọ́n á pín wọ́n á tún mú lọ tó bá fi wá já wọ́n á mú dé tó bá ti já tán wọ́n tún mú lọ àwọn ọkọ̀ lọ́wọ́ ẹ mọ́ sápò wọn o ṣó gbàgbé ọjọ́ ìṣirò ni làákúrò kò sí tún fà á wá sí ni gbogbo wa ń kà á kún ọ̀rọ̀ lásán bọ́lọ̀ ló sọ̀rọ̀ ṣó lè rí bẹ́ẹ̀ ṣá a máa kú orí bẹ́ẹ̀ o a máa wáyé orí bẹ́ẹ̀ o bẹ́ẹ̀ni kí la wá ń dá ọ̀tún ètò kù sí ẹ̀kan péré nínú mẹ́ta méjì iṣẹ́ ẹyọ kan ṣo tó kù la ní kò pọ́síbù wẹ́ wá sí lo pé ṣàmúlò tó bá mọ̀ tẹ́lẹ̀ o ti mọ̀ nìyẹn o
èyí tó di ṣiṣẹ́ ìkó tó dè ní fi ṣe bẹ́ẹ̀ kọ́lọ́ lè gba ìtúbà lórí ìyẹn pé mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ o gbogbo owó ló tún wà lọ́wọ́ èmi àti ẹ ya lọ dá padà tó o bá tì í ni jẹ́ kí ni ẹ máa bàjẹ́ pé wàá san tó bá ní kó dẹ̀ mí sọ kó o kọ́ lẹ̀ torí kú òdọ́jọ́ àrùn òdúṣù wọ́n kọ́ ẹ̀ ń gbọ́ mi yé ṣé ẹ ti ń sùn ṣá oró ẹ̀ nínú àkókò ìkọ́ sọmọkọ wá ní o gbogbo tá a gbọ́ lálẹ́ àyídásùn máa gbọ́ náà ẹja mú lò torí tọlọ́hun àá sí là ń ṣe ti ẹ̀ lẹ́ni o ìṣàṣẹ má sọ̀rọ̀ kú mọ́ àmì tá a ṣe ti ẹ̀ lọ́la o ok wọ́n ní mọ́tò kan búlọ́ọ̀kù ẹnìkan mọ́lẹ̀ mọ́tò máke mọ́ saheed kí ó wá kí àwọn èèyàn behalf of sheu àti behalf of the family máa dúpẹ́ lọ́wọ́ wọn láàrin ìṣẹ́jú mẹ́wàá ká wá bẹ̀rẹ̀ fi dáwó prayer ìdílé ìwé tó máa wò bí àpárò àbúrò ti dé ni أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من ذل وكبره تكبيرا صدق الله مولانا العظيم الله اكبر وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من ذل وكبره تكبيرا adaope fun olorun alhamdulillahi ati daope fun olorun lekan si alhamdulillahi awa daope wa dele pe alhamdulillahi alhamdulillahi rabbil alamin alakoko moki awon ustaz wa shekina muhammad al-jami adegun alabaika di kras ramallahu hayata olorun ma je ma pada se aburu amin ya allah olorun ma je afin shawati amin aleku gbigba adua ati se olorun to tin be pelu yin lana loni olorun da kuma shaba shalekun e fun yin amin ya allah mo ati atara ustaz wa mo kí bàbá wa tí mo fi ọ̀wà àti àpọ́nlé dárúkọ wọn bàbá wa mr computer ọlọ́run jẹ́ àárín pé mo ti ara àwọn bàbá wa méjèèjì yìí mo kí àwọn bàbá tán láti abẹ́òkúta bàbá wa ṣiṣẹ́ lójú irọ́ àti àfọ́ àwọn muhammad al-qasim ọlọ́mọṣáàjì àárín pé mo kí bàbá tí wọ́n jẹ́ national mission for Izarat al-Haq àti gbogbo àwọn mission alápapọ̀ ìdákun torí ọlọ́run torí àsìkò mo wá kí aláṣẹ wa ustaz wa làwọn náà bàbá wa Sheikh Marufuddin Muhammad Yusuf mo ti àti ara àwọn tí mo lè dárúkọ mo kí àfọwọ́lọ́ láyé mọ̀ láti lo gbólọ́hùn mo dẹ̀ kí àbá tí wọ́n jẹ́ chief imam ń gbogbo di olówó lápapọ̀ àti gbogbo àwọn ìmáàmù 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 àti gbogbo àwọn àfà kí ọlọ́run kó bá a ṣe àlékún dáadáa fún wa mo kí chairman Abdulrazak Olúṣọlá Àjàlá tí wọ́n jẹ́ chairman odi olówó SCDA
olorun se ba se dada fun won muaki afabdela wa si alup ati gbo ati awa ni kale tori asiku era kan ma binu mo ki gbo ala papo mo ki afabdela wa si ati afa wa doctor wa shasha ati afa nurdin mo ki wa ala papo yi assalamu alaikum wa rahmatullahi wa barakatuh oni ki wa gba enu gbogbo lejupe ko so pe kan ta fe da fun ra wa Ọlọ́run ọba lọba tó ń dúpẹ́ fẹ́ dá èmi kan fẹ́ fi ìdúpẹ́ yẹn mo fẹ́ fi rán wa létí a tẹ̀lé àwọn sọ́ọ̀sì lọ sí màgódò níjọ́ oní a lọ ṣèwádìí ọ̀rọ̀ kan tí sọ́ọ̀sì sì wà lórí iṣẹ́ yẹn dì sí tán ṣe ń ṣe lọ́wọ́ ọlọ́dẹ̀jẹ̀ kẹrin ṣe láṣeyọrí nígbà tí wọ́n wá ní ẹ̀yìn tá a kó wá yìí náà kí lẹ fẹ́ sọ sí aya Qur'ani ti mo ka fun baba yen jọ na Olorun o na ni mo fe fi dupe fun wa o na ni Qur'an chapter 59 verse 18 Olorun ya ayyul ladina amanu taqulla awal tanzur nafsu ma qadamat laghad ya ayyuhal ladina amanu khabirun bima ta'malun taqulla awal tanzur nafsu ma qadamat laghad eni ajoko akora wajo adarun moju lotori afa wa agba Asheikhina Abdul Aziz Babatunde Arazim bo se ma rire o nigba mi gbogbo eni to ba biire ko lo ma nku re o igba mi eyan le ma ni bibi o si ri pada wa lati bo ton ri ana Sheikh wa Arazim oni ṣàlàyé òní fún wa níjókòó yìí oni tiwa náà kí ni ìtumọ̀ tọ́ la fẹ́ fún torí pé ọmọ kan nínú àwọn tó máa ń kọrin amẹ́dì aláyé àbí aláwuyé dẹ̀ ni ó ní ọ̀la ò lè bò ní jẹ́ ṣùgbọ́n èmi lè bọ́ ọ̀la jẹ́ torí pé agbára tí ò ní ní lórí ọ̀la kò ṣe kékeré àtẹ̀yìntì ṣéwù ṣe dáadáa sí àtẹ̀yìntì wọn ṣe tí ò dá sí torí pé gbogbo ẹ̀dá tó bá ń ṣe nǹkan ẹni tó ṣe é sí ló máa túmọ̀ ẹ̀ sí bó ṣe rí lọ́dọ̀ ẹ̀ èmi pẹ̀lú yín ẹ káà náà máa tún ẹrú wa dì wọlé tẹ sọrọ nàmọsọ má kọdàmọ tí lè gàdé. gbogbo wa bá ti wà ń kalẹ̀ lónìí ẹ ká lọ lékún níbẹ̀rù ọlọ́run wọlé tẹ sọrọ nàmọsọ má kọdàmọ tí lè gàdé. wọlé tẹ sọrọ nàmọsọ má kọdàmọ tí lè gàdé. káwa máa béèrè lọ́wọ́ ìní tá a wà ń mú ẹ̀ báwo lọ́la mi ó ṣe rí ìyẹn ni pé ká yẹ ṣe ọwọ́ wa wò ká yẹ kọ̀ọ̀kan wa wò níbi tẹ́nìkan kan ò rí àfàwà àtọ́lọ́run ká sì tún máa ká yẹ gbangba wa wò náà níbi tá a ti wò ó pé gbogbo èèyàn rí ṣé n tí wọ́n rí òun náà là ń ṣe àbí a fi nǹkan mí ìrú ọ lójú ọlọ́run wà ní tẹ́ǹsọ̀rọ̀ náfọ̀sọ̀ máa kọ́ dàmọ́ tẹ́lẹ́gàdì tẹ́ǹsọ̀rọ̀ náfọ̀sọ̀ máa kọ́ dàmọ́ tẹ́lẹ́gàdì. ọkùnrin ni wá ní abájọ́bìnrin mo gba ẹnu gbogbo lé pàápàá jùlọ àwọn ẹbí bàbá wa Sheikh Arazim mo dúpẹ́ fún wa o káàánú máa palẹ̀ tiwa mọ́nà lókù abiyọlọ́n tábà wo 2018 la wà yín ọdún yìí ló pé 20 years tí bàbá wa Abdulleti fi Adébọ̀hálé tí wọ́n jáde láyé bàbá Adébọ̀hálé kú ní October 4 1998
Baba Shera Arasi mo ku ni September kini. To fe se dede ara won na 20 years. Mo wa ranti nkan kan lati jo yen wi pe o da wi pe nkan Olorun se awon nkan kan ta afura si. Tori ta ba wo ni 1998 odun ta won afa ku gan ni. Lawon afa ti won de nse kini ta mo lo ni dawa ni sa ni sa mo niyan. Tabasu wa won 2018 ta wa yi na ojo ti wa nso pe baba se ara siku o da pejo keji re won ni baba won Olorun gbo abi ai mo ya won afa inu odun yin na ni Amiru Jais inu odun yin na la fa ka fa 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 gbogbo nto nsele o npa Olorun npa owo femi pelu yin ni bi akasu ma ri di another 20 years suba ta lo ku ti o ba ta lo da loju pe ola ti nbo yin o ba mi adupe fun gbogbo ata dide ta wa se eyin keyin tori pe ni risalatul haq awo e ki se party ti a ba jade laarin wa in ta njo nse ngba ton be laye o na latun se kini la fi se bye bye fun re ni be bita won mi o ti mo to aga ti won mo pa ton mo se party ton mo se gbogbo ranu eleyi ta jo nse ngba ton be laye o na latun se nbi ba ile ni awa bi olohun gbogbo ta won ni olohun ti ba wa so ninu oro olohun je ko su eso rere sinu gbesi aye wa gbogbo yi ti a ti se ni adura laye yi loni olohun oba ko ba wa gba amen adura tun be laaro yi na a si tun se fida o ka tun kuro nbi ba yi le to ba won missioner wa Olorun ba ko ba mu ladare ba wa ba wa shara razi gbogbo bi ti won ku si Olorun ko ba tun won se Olorun la ilaha illallah qala la hawla wala quwwata illa billah awa se bismillah kan qul huwa allah kan ina anzalna wa qala ko ba shale ko ke ge fun won bismillahir rahmanir rahim qul huwa allah ahad allah as-samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad ina anzalna fi laylatil qadr وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربه من كل أمر سلام هي تامة إلى الفجر كان قاشي لا فيك ولو باكو جو كوجا لا تبطن ريو آمين بوكو بيتي أني كو كان واتا كوسي كولون كو تنواشي آمين كولون كو كبا واليرو آمين ولا لا إله إلا الله آمين كنتو كتالو لاي يوكبني yóò ya ni decision yẹn ọwọ ọlọrun ọba ló wà ṣùgbọn bí ọlọrun kọlọrun bá kúrò dákun kó mọ jẹ àṣẹ kẹfìrí kẹyìn ìgbàgbọ gbogbo ohun tí ó sun wa dídì jẹ kẹfìrí ọlọrun dákun mọ jẹ òṣèlè sí wa láéláé kọlọrun jẹ àtìbọtán owó dá o mọ jẹ àfinira lóyún tó kù mọ jẹ àfibànújẹ lóyún tó gù bá a ti wá ṣe ìbánikẹdùn fún bàbá wa ṣe àrází ọlọrun ọba gbogbo ẹnì kọọkan wa náà ọlọrun jẹ abalẹ wa látàláfíà jẹ kí ọdún kó jìnnà síra wọn bísmílà ìlélàfi bísmílà rahman ibrahim ìlàfi kuraish ìlàfi yomura ìlàtọ̀ṣẹ̀ ìwọ̀sọ̀yì pẹ̀lú àkọ́kọ́ ìṣẹ̀lẹ̀ ọlẹ́sẹ̀ àti àmọ́mí ṣe wọn àmọ́nà ọmọ ìrọ̀kọ́ a ṣe bísmílà ìkan lílàfi kan alájà tí wọ́n jẹ́ màmá àwọn afọ́ àṣẹ Ọlọrun dákun ṣe àbáwọ̀rọ̀ wọn lójú. Ami. Torí pé ikú ọmọ lọ́dọ̀ òbí ó dára gẹ́gẹ́ bí ìgbà pé èèyàn yọ ẹ̀dọ̀ lára àlàyé kẹ́ wá máa gbéra náà bó ibà máa jó nìyẹn kọ́lọ́wọ́n bá kó jọ kó bá rọ́ màmá lójú kọ́lọ́wọ́n bá dúró tì wọ́n. Ọlọ́lá ilá ìlọ́lá ọlọ́lá àwọlé wa lára kò wọ́tẹ̀ yìí lára bọ̀ wá bísmílà ìlélàfi bísmílà ràhánàmùrọ̀ ìmì ìlàfi kùrẹ́ṣì ìlàfi ìjọmọ̀rọ̀ ìlàtọ̀ṣì pàríwá ṣọ́yì pẹ̀lú àkọ́kọ́ bá ṣẹlẹ̀ ẹ̀lẹ́jà àti àwọn ọmọ ìṣẹ́ ọ̀hìnwá àmàlà Ọlọ́run dákun mọ́ tún mọ́ṣáláṣí ni àmọ́ ṣe bàjẹ́ gbogbo ọ̀nà tí Ọlọ́run gbà ṣàánú ní kálukú Ọlọ́mọ dínà mọ́ Ọlọ́run àlékún gbígbà bí Ọlọ́mọ ṣàbà ṣe fún yìí o bísmìlá iná ọ̀pẹ iná bísmìlá rahmanu rahim iná ọ̀pẹ iná kalkawo fẹr sọ́ọ̀lì ní rabbi kawo ní hari iná ṣàánú aka owó wàlá abutar àdúgbò tá a wáyé Ọlọ́run o ìwé
ko se gbagbe ni olorun da ko ma je ka dugbo yi daru lai lai alekun alaafia latodo olorun yi fokan bale olorun se ba gbe sa dugbo yi la ilaha illallah wala la hawla wala quwwata illa billah awon mo shehu olorun se ba du ti won o amen ko se nikan ti wa mo leyin be asi wale ni yi eni kan ba tun ni atunbo akojo bayi e olorun nikan awon afa ti ba so lori e olorun se ba du ti yin wala la ilaha illallah wala tutubi olorun olorun ma deru bayi masi daya jayi bismillah ilalafi bismillah ar-rahman ar-rahim ila bi quraish ila bi jumra ila tashta wa shayf wa li abd rabb hadha al-bayt allazi atiyamu min shari'i wa amana min qab amin ashi bismillah kon ila fi kan aporja kon kan fostas wa sheikh muhammad al-shami atigun ala baika de christ allah olo mo je share amin masi jiwore yan fun yin wo ala la ilaha illallah amin oba ti o se yin bo se se yin to reyin ko le se ra yin be olorun da kuma je jora yin loju lai lai amen mo si fi apada se abukogun oro fun yin wala la ilaha illallah wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim abi olorun oba to ye pe njo te ti ri bayi o lo da bubu yin to nso yin da kun o le so yin eyin ne o si wa abi olorun olorun da kuma fi yin le olorun mo fi yin le ota lowo mo fi yin le awon munafiki lowo mo se na wala posi lowo leyin lori wala la ilaha illallah gbogbo n teyin na n wo te n dunu le lori to n jerin ise dunu fun yin lowolo ọlọ kun jo pada dibanu je fun yin olorun gbogbo n to tun wa ku te n nawo pe ile mo fe koribayi ti o ni ba imani je mo yin lara ọlọrun da kun se ba se fun yin lọpọlọpọ wala la ilaha illallah wala joko susu olorun bismillahir rahmanir rahim ليلة في قريش إلى في جمع ليلة الشتاء والصيف فليعبد رب هذا البيت الذي يأمر به شيوخ وأمانا خوف لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنيتم عزيز عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم ولا حول ولا قوة إلا بالله العلي العظيم ẹ bá ń gbọ́ náà tún bí lẹ́ẹ̀kan sí i. Allahu akbar. wọ́n tún ti ń sùn ẹ jẹ́ àǹdẹ̀fẹ́ lọ. Allahu akbar. kéèyàn máa sun lówó ebí ó ga o. ó ga o. ẹ bá ajá àwọn tó sùn. ẹ ń yá wa ẹ jẹ́ àǹdẹ̀fẹ́ lọ ni. ẹ jẹ́ àǹdẹ̀ ẹ jọ ẹ má bínú. ẹndì fọba tó da yín ẹjẹ́ àṣẹ kúlọ̀ láwọn kan náà fún àfáwọn isaac àṣìlẹ̀ ọlọ́gbọ̀n àfọ̀rún kẹwọn bísmìlá amọ́ni rahim kúlẹ̀ wà lọ́wọ́ àti aláwọ̀ sàmà lámìlẹ̀ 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 jẹ́kọ̀ ẹ̀ pẹ̀lú àwọn ìyẹ́gẹ́ tó tu wa lẹ́gùn sí ṣòro jẹ́bẹ́ ẹ̀ jásọ ike sallallahu alayhi wa sallam ẹ̀tú jásọ ike sallallahu alayhi wa sallam gbogbo ẹni bá fẹ́ kí ẹ̀yìn wò dá ẹja náà sọ ike sallallahu alayhi wa sallam èyí tó kù náà ní ìsìn ni pé afẹ́ ṣe fìdá o afẹ́ ṣe àdúrà fún sheikh harazim èyí tó dájú ni pé ẹnu wọn bá ṣẹjú tí a fẹ́ lò á ní pé tá a fi ṣetán pẹ̀lú ògùn ọlọ́run torí gbogbo àná la níbi iṣẹ́ tá a fẹ́ lọ kí a jókòó ká farabalẹ̀ láti ṣe ní tí a bá fẹ́ ṣe ọlọ́run máṣàgbá ní ìbàdà fún wa àkọ́kọ́ mo kí ọlọ́run ẹ bá mi pariwo ọlọ́run ni gbogbo ẹni bá mọ ọlọ́run kó pariwo ọlọ́run lẹ́ẹ̀kan jẹ́mọ́ allahu akbar a sì ṣe ìkẹ́ṣe ìkẹ́ fún ṣẹlẹ̀ anabi wa muhammad sallallahu alayhi wa sallam anabi ló jẹ́ ká mọ̀ yìí pé awálẹ̀ ayé á kú ni bàárà yé lò á kú àdàgbà á kú níjẹ́ wọ́n ti bí wa fún wa bàbá ló bèrè pé ṣé bí ọmọ ti bọ́ a sì lọ mú bi náà rímọ́lẹ̀ ibi tá a rímọ́lẹ̀ òní ńlé wa kiri ni ńjọ́ bi náà bá bá wa ta yóò sọ pé lágbẹ́jọ́ ọmọ lágbẹ́ ti bọ́ sálìkì ọmọ ibi náà bá àwọn afáwọn ará sí ń jẹjọ́ ni
mo wa ki baba wa doctor olohun ni da yin la ka ero wallahi mi le usamani ni olohun ni je baje lai lai amen e wu wa lori e si la ka ye wale lataro mo yin be lo npo olohun jo tutu pada olohun ibanujo ni kan yin lai lai oro yin oni deru gbogbo en to ba feru doctor ninu ile won ba mi nawo si won kese in ati na fun won gbogba ti gba ba ndaru olohun ni jo kan ola bismillahir rahmanir rahim inna a'tainaka al-kawsar fa salli li rabbika wa nahar inna shaniyaka wal abtar la hawla wa la quwwata illa billahil azim jabna ja sai pe allahu akbar allahu akbar allahu ba shayindili ni bayi gbogbo awon afati nbe lori kale patapata gbogbo won laki nitori asiko baba wa manga awon ti lo ni won lo go fe ni bakana aki baba wa agba ti won ko wajo baba Muhammad Jami olorun ba duro ti o amen olorun ma da yin laamu amen olorun ma fitina yin amen olorun ma yeye yin amen olorun ma le iko nu sa amen albaraka le ya nabi wa Muhammad sallallahu gbogbo eni ba lenu ko ba mi se ha mi fun ole kana amen iya wa alaja ti won bi Sheu Arazim arabi emo lo ta yin le bi sonte so ni jejo sugbon ba tin so ekun di erin olorun ma saba so de erin fun yin amen gbogbo awon ma to wa ku olorun ba se olulu o ma amen albaraka ya nabi wa Muhammad sallallahu alaihi wasallam keda wale aye ki baba ku kekere yen o ni ka mo ma de tin won de awa ta duro igba ti baba wa ku ayese won bi 15 16 ni e gbo olorun to bi allahu akbar kabira asin won bi 20 iya na ku afẹ wọ 30 awọn ẹgbọn ta gbojule gbogbo wọn si ku wàlẹ́ ọlọ́run ní ká má dẹni ta fẹ́ dà ọba tó ṣe òkú mbẹ ìyá ìyá mi bímọ mẹ́ta wá sí mo ń ṣe fọlájà nù ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì kú lójú ìyá ìyá mi àwa tá a jẹ́ ọmọ láwápadà sí ìyá ọlọ́run sì fi wá ṣe rẹ̀ mí lẹ́kún fún ìyá náà ẹ bá ń pariwo ọlọ́run jàmá ọba tó ṣe bẹ́ẹ̀ òkú mbẹ gbogbo àwọn ọmọ tí ṣe wàrà sí bí ọlọ́wọ́ ṣe wọ́n ní rẹ̀ mí lẹ́kún fún yín albaraka ya nabi wa Muhammad gbogbo àwọn náà táwa wá bí afáàní kámdọ̀ yìí kí n wà lùmẹ́nà yà fọwọ́kọ́ àmẹ́tì láòkà nà yà lámùgì bá mẹ́ta mi ń ka mẹ́dí láòkà nà yà lámùgì bá mẹ́ta mi ń ka mẹ́dí afáàní kámdọ̀ yìí kí wà lùmẹ́nà yà fọwọ́kọ́ àmẹ́tì gbogbo mo fẹ́ da kínú wa máa dùn ká sì máa jó ká máa yọ ká máa wọṣọ ọba ká máa jó síwá ká máa jó sẹ́yìn kíní kíni tá à ń ṣe ká máa sọpá àǹṣọ́ ọjọ́ òbí ni kíni tá à ń ṣe à ń ṣí lẹ́nì kíni tá à ń ṣe lẹ́nì à ń ṣe wòlímọ̀ ni kíni tá à ń ṣe lẹ́nì à ń ṣòye ni kàmdọ̀ yìí kí wàlùmẹ́dáyà fọ́ọ̀kọ́ àmẹ́tì kàmdọ̀ yìí kí wàlùmẹ́dáyà ikú tó pa wá sí mi ní báyìí pé ó máa ṣe o ìbáṣepọ̀ ọmọdé tó kù fún ẹ ọba rẹ́rìn níwọ̀n ìbáṣepọ̀ ọmọdé tó kù fún ẹni ijó tó ń jọyọ̀ bá ṣe níwọ̀n láòkà ni yà lámùgí bá mẹ́ta mi ń ka mẹ́dí mílòmílò ọmọ èèyàn ti ń sọ pé tó bá di ọ la máa ń ṣe báyìí tó bá dọ̀ tó la máa ń ṣe báyìí ikú sì mú lọ lójijì afáwọn arazim ọlọ́run bá wa kẹ́ wọn àwọn amútẹ́sù bíi wa ó ń ṣe ànábì wọn Muhammad sallallahu alayhi wa sallam mo rí àdísì kan àdísì náà sọ híhù ni kódà kò sẹ béèyàn yọ dànù má tún fi sí ni àwọn oníṣòkò tó wọn sí ń pè yẹn tán bá yọ dànù àwa tún fi sí ni ànábì ni béèyàn bá kú àwọn tí wọn bá kírun sí èèyàn lára tán bá lé ní ọgọrùn ọmọ èèyàn tó sì jẹ pé ẹni náà láìsí ṣẹlẹ láìsí èèyàn kó pa nǹkan kan mọ́ lọ́hùn wàá wà mí ní alìjanna
iru eni be ara ale aljanna ni ke fokan bale si pe le wa aljanna eyin o gboro so pe iku ye eyan ke eyan ma be lohun ku ni gbogbo eni ba de bi ni je to bibi se to bo se to lawa fa to sibi afa wa razim olorun ba foron ke won amen won ti lu aye won ohun ti won lo laye ohun na ni o ma san won le san lo sare bayi olorun gbogbo daada tan se olorun ma nu won la de amen eda o ni wa laye ko ma nibi to ti ma sewo olorun gbogbo bi to gba sewo olorun won la daada ti won se olorun ba saforiji fun won jama amen jama ja se ha mi amen e ja se ha mi amen e tu ja se ha mi la aula wala quwwata illa billahi faqulu astaghfirullah rabbakum awon gbo lohun ta fe se yi ni po soro soke koda to ba mo ma run mo e gbo mi bi jama to ba mo ma se kini ma run mo ma sala iso kokon be faqulu astaghfirullah rabbakum innahu kana ghafara astaghfirullah allah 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 إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما صلاة وسلام عليك يا رسول الله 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 عيشات راضية في جنة عالية كتوف وعدانية في عيشات راضية في جنة عالية كتوف وعدانية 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 في عيشات راضية في جنة عالية كتوف وعدانية عيشات راضية في جنة عالية كتوف وعدانية في عيشات راضية في جنة عالية كتوف وعدانية عيشات راضية في جنة عالية كتوف وعدانية عيشات راضية في جنة عالية كتوف وعدانية يا أيها أنت الدائم ولا دائم غير الله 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 يا
yo anta daimu ala daimu ghayrullah ya hayyu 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 anta daimu ala daimu ghayrullah wayanu wa jannatu na'imi faramun wa bayanu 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 wa jannatu na'imi بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات ذلك الرحمن I'm a
الله لا اله الا هو الحي القيوم لا تقوم سنه على نوم لا في السماوات وما في الارض من ذا الذي يجمع الى بسره يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر فمن هي حتى مطلع الفجر بسم الله الرحمن الرحيم ألهاكم التكاثر حتى صوتكم الجحود كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لا تعلمون علم اليقين لترهن كريما ثم لترهن عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم بسم الله الرحمن الرحيم كل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم كل هو الله الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد تحيات لله الزاكيات لله التائبة لله السلام عليك ايها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين كما جاء صيبها امين ẹtù já sọ ipe ha mi amen ẹtù já sọ ipe ha mi amen adúrà tí a ṣe yìí anabi wa muhammad sallallahu alaihi wasallam ó lọ́ra èèyàn ní ká ṣe adúrà fúkú ọlọ́run awọ́lá gbogbo adúrà tí tẹrú tọmọ ti ń ṣe fún àfàwà arazim láti ìjẹjọ èyí tí ẹgbẹ́ wa risalat al-haq dawa international tá a ṣe léni ọlọ́run máṣe bá fi ṣàlékún kẹ fún wọn ọlọ́run bá fi ṣàlékún ìgẹ fún wọn ọlọ́run bá fi ṣàlékún kẹ fún wọn ọlọ́run bá fi ṣàlékún ìgẹ fún wọn ẹ̀dá yìí wà láyé kó má níbi títí ṣe lóhùn bó la ṣe ní ṣe lóhùn ojú tó fún wa a fi ń ṣẹ̀wọ̀ ọlọ́run ọba ni ẹni tó ń fún wa a fi ń ṣẹ̀wọ̀ ọlọ́run ọba ni ọwọ́ tó ń fún wa a fi ń ṣẹ̀wọ̀ ọlọ́run ọba ni èyí tó le jù lábẹ́ tó fún wa kò sẹ́ni tó fi ṣe ọlọ́run
Olorun gbogbo ona ti afawa ara sin gbasewo Olorun ma sawola ade ideas Olorun ba saforiji fun amen awa yan to le sami osin bi amen gbogbo ona ti afawa ara sin ton gbasewo Olorun ma sawola jihadi ton bari sallallahu alaihi wasallam ki se gbogbo awon eda ti won fi kelma si lenu ma sawola lada yi Olorun ba se kesege fun won nzare amen ola bibi anabi wa muhammad sallallahu alaihi wasallam wa fi ya le bayi ko se ni to le ro ya me loju bi e ba so lohun lo ko se ni to le so fun pe mama o ti to won ma o pe ki se je nitori ko kan e to ba kan lo mo bo se ri oro afa wa gba ni ngba baba won ku baba na to bi ile wa ndaru ah afa mi ni e se suru ni baba wa o kuri ni o ja se bi won se se baba wa izikule meji iya na ko se ni to le so po ti to ni se bi e ba so lohun oba ti ma so fe da po ti to ke mi mo mo nti mi se omi ni faalu li ma yurid emi ni mo le se to hun mi o ti fi afa wa ara si se hun to hun hun to lohun wa se fun iya na ti ye wa so pa alhamdulillah ro ma so ba se fun won lo amen eda kan ba wa se ami amen eda kan ba wa se ami amen eda kan ba wa se ami amen gbogbo awon ma to wa fi sile pata Olorun ba sa omo na lulu omo amen bo gba ta omo na ba nso pe an so odun mewa baba wa an sogun odun iya baba wa Olorun je o pa won ninu aya ati dunu Olorun amen albarakale ya nabi wa muhammad sallallahu alaihi wa sallam ala nabi muhammad amen sallallahu alaihi wa sallam awe bo wa kan iya o baba wa shitu ma muludi muni iya na ku ni 1978 last born won nigba na o wa lomo odun kan bo aye wo pe se le yo ni ku nisin wallahi suma billahi la ilaha illa huwa ghayru awon mo mere rin be laye nisin ninu awon ton pase nigeria ninu won be lara won gbogbo awon mere rin tolorun ba se yokan sagbole eyan o si ma joke pe mi na so ri lagbole ni nkan bi 2 weeks ago ba se 40 years yana èyí tó kéré jù nínú wọn gbà náà lọ́hùn ilé tó ní lamẹ́ríkà ò lóye tó ní canada ò níye ọba tó ṣe bẹ́ẹ̀ fún wọn lánàá ọba náà ò kúrò mẹ́ gbogbo àwọn ọmọ ẹṣẹ́ wàrà sí ọlọ́run sábà ṣe wọ́n léèyàn gbogbo àwọn ìyá wọn pátá ọlọ́run bá dúró tì wọ́n o ọlọ́run bá dúró tì wọ́n o àwọn karambà nìkan wọ́n ní jésù ní sọkọ òkú ìyàwó mélòó ni jésù wà fẹ́ tán ọba ti máa ń ro ó lójú ọlọ́mọ sábà rọ yín lójú o amen ọlọ́run bá rọ yín lójú o amen ọlọ́run bá dúró tì yín amen gbogbo àwọn ọmọ náà pátá ọlọ́run má jẹ jẹ kájú lójú wọn amen ọlọ́run bíbí àná mahama báwo làwọn ọmọ náà ṣe wá rí báyìí léyìí tí bàbá àwọn òsì láyé láburú ọlọ́run fi kẹ́ni kankan àwọn ọmọ náà amen ọlọ́run bíbí àná bíwọ́ mahamad àwa náà wá ń titi wá kiri báyìí afa kan ó ní tèmi ń bẹ láàrin kò yọjú ni ti ẹ ń bẹ lára ẹ kò yọjú ni ikú tí o kò ní kálukú ṣe bára rẹ ló wà tèmi ń bẹ lára mi kò yọjú ni ti ṣe oníkálukú ń bẹ lára wa bó o bá ṣe ń dàgbà láàrẹ tí ó pa ẹ náà ń dàgbà sí ẹ lára bórí òfò ẹ ẹdọ ó máa dùn ẹ bẹdà ó dùn ẹ ẹsẹ kìíní ó máa yún ẹ n tí ń ṣe tèmi yàtọ̀ sí ti tiẹ n tí ó pa wá nù ni ní báyìí a ti wá ṣe àdúrà a wá ṣe sàárà rẹ ẹtọ ni ká ṣe sàárà sàárà gbó pọn ju àdúrà gan lọ gbogbo ẹni tí máa ń ṣe àdúrà tí a ṣe sàárà ẹ sọ pé àdúrà rò lè dọdọ ọlọrun ní báyìí a wá ṣe sàárà ọlọrun wọlé adídé àsìkò yìí àfàwọn arásìm ọlọrun bá foríjì wọn o amen aka súrat fatiha méjìlá aka tá a bá ti ka tẹ́lẹ̀ kọ́kọ́ gbogbo bó bá ṣe fẹ́ kó rí fún àfa arásìm kò ṣàdúrà sínú ẹ̀ bisimilahi rahman rahim bá a bá fẹ́ ṣe sàárà náà bá fún àrà ṣe tó lájọ ẹ̀ náà ni ó ṣe sàárà
bo ba se mo ko tobi to lodo e ohun na lo fi se sare awon eni olohun eku gbogbo e ta nse lataro inwo wa bayi gbogbo ta nse lataro para para ni wo wa bo ba se mo ko tobi to na lo se se sara fun fati elekeji ta fe ka yi won na daniel si e sibe ni jo ta fara si lo ba won si eyan te eyan ba so pe to leye leyo iwo ni o kan gbogbo alamo ba gbe nkan se ni emi ati won ni gbogbo aro friday la ma send whatsapp jimo sira wa ba won ba ko send mi ba koko send e o wa di ojo tuesday ta se ma around force mo wa send message ma ra fo si won mi wa reply ti ale mo ara ti o gba gbogbo eyan ti mo send si mo reply mi ri ta fa razi n ti mo fi ran ti won na nu ni bi mo sha ti mo ri boya e wo la fa wa nse majoko wallahi isma billahi la ilaha illa huwa ghayru nipa ti o di aro ojo keji ni nkan bi 9 kan ni papa abdullahi se pe mi fa fa razi ku mo so phone fun mi na si tuka wale wo ajo mo fi ra phone na o si baje patapata wa jo mo fira mo da jo ni o si baje juju ti mo du fun ba ya fi karakata mo ni ye da duro owo yi as it is ajo ton debi dagba mi olorun wa wala ya nabi wa muhammad atu botan ti wa na olorun jo da o amen atu botan wa olorun jo da o amen atu botan wa olorun jo da o amen olorun ja ribiri sosi amin ola fatiha bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin amin wa ma dide laye ko ba so pe olohun dakun fori jiwa o ko si tun ke wa o da kun fo oriji wa ko si tun ke wa alaji ara si mo yi to re ki ya o ma da kun fo oriji wa ko si tun ke wa pa o lo wa da kun fo oriji wa ko si tun ke wa da kun fo oriji wa ko si tun ke wa alaje yara se mo yi to re ke ya o ma da ko fo ri je wa ko se to ka o ba lu wa da ko fo ri je wa ko se to ka da ko fo ri je wa ko se to ka wa alaje yara se mo yi to re ke ya o ma da ko fo ri je wa ko se to Papa Oluwa da kun fo oriji wa ko se tan se wa ke wa da kun fo oriji wa ko se tan ke wa alaje ara se mo ye to re ke ya o ma da kun fo oriji wa ko se tan ke wa Papa Oluwa da kun fo oriji wa ko se tan se wa da kun fo alaje ara se mo ye to re ke ya ma da ko fo oriji wa ko se to ke wa da ko fo oriji wa ko se to ke wa da ko fo oriji wa ko se to ke wa alaje ara se mo ye to re ke ya ma da ko fo oriji wa ko se to papa oluwa da kun fo oriji wa ko se to ke wa da kun fo oriji wa ko se to ke wa alaje ara se mo ye to re ke ya ma da kun fo oriji wa ko se to papa oluwa da kun fo